tó yá bẹ́ẹ̀ ó dẹ̀ gba ọmọ wa ní gbẹ̀ngàn bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ wọ́n bá ṣiṣẹ́ Fúlàní wa jẹ oko ẹ̀ ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní sọ̀rọ̀ láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi wọ́n dẹ̀ dé lókun bẹ̀ náà wọ́n dẹ̀ sápá àìmọye èèyàn bẹ́ẹ̀ tá a lè mórúkọ wọn làwọn Fúlàní bẹ́ lórí tó pa wọ́n jí àwọn kan gbé ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 7 million wọ́n gba 10 million wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa ọ̀rọ̀ yìí dùn mí ó bà mí lọ́kàn jẹ́ gan. Bàbá torí pẹ̀tọ̀ Ọlọ́run bàbá wa àwọn ará àwọn ọmọ tí ń tẹ̀lé wa tó ń sáàbò fún wa àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́ ìdí mi tó mú mi lọ síbẹ̀ mi ìgbà tí mo lè débẹ̀ ohun tí mo lọ fún ni pé láti lọ bá a pé sógun tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́dà ẹ ti ń gbé pẹ̀lú wa adébáyé gba yín àbáyédà àṣẹ kẹjọ jàmbá fún yín ọ̀rọ̀ yìí mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ làwọn ọmọ rẹ̀ yóò pọ̀ sí mi mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan yọ àké àgbà ìkejì tún yọ ìbọn mi ìyẹn fi èyí ẹni bá wo inú fídíò yẹn tọ́ra fídíò wọn ó yin ìbọn yẹn sí mi kí n tó lóògbọ̀n yẹn mọ́ lọ́wọ́ ẹ bá gbọ́ fídíò yẹn pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀ wọ́n yin ìbọn sí mi bẹ́ẹ̀ kí n tó gbà ẹ̀ ń bájà wá ẹ̀ ń dúró yìí tí n bá bájà wá ẹ̀ ní dúró tẹ́ ẹ̀ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ dídígbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi bẹ́ẹ̀ ni mo lò kó mọ́ yé o ó bẹ́ẹ̀ tàkẹ́ forí lẹ̀ bàbá wa lẹ̀ ọ̀rọ̀ náà ń pa yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà àwọn kan gbé wọ́n fẹ́ pa àwọn mùsùlùmí kílọ̀kàmíkà mùsùlùmí kílọ̀kàmíkà kírísítẹ̀ kílọ̀kàmíkà gbogbo náà ń fà yìí èmi ò ní ìdìgẹ́ta aláfíà Yorùbá ni màá wá pè é kankan bẹ́ẹ̀ wọ́n ń dúnkòkò tọ́pọ̀ jù wọ́n ń dúnkòkò ntọ́lọ́hún táwọn tí ń dúnkòkò náà mọ̀ pé àwọn ń dúnkòkò gbogbo ṣùgbọ́n ohun tí èyí jẹ́ kí ẹ̀rù bà mí ni pé ọbẹ̀ nínú Bíbélì pé tí yẹn bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀ tó bá kú síbẹ̀ kò sí kankan torí pé ó mọ̀ pé gbogbo nǹkan náà ń ṣe wọn fúngbà díẹ̀ wọ́n dúnkòkò láti bí ìjẹ ẹni tọ́rọ̀ ní ṣẹlẹ̀ sí ní ọdún pèpè àwọn fẹ́ wá gbé wọn máa àbẹ́sì ní wọ́n ti ń sẹ́ni mẹ́sẹ̀jì oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi ní ẹ̀rù kẹ́kọ̀ọ́ ìgbà ní. gbogbo àwọn ọba tó wà bẹ̀ pátápátá ẹnu wọn dùn wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn etí tó àwọn òfin Fúlàní orílẹ̀ bàbá wọn pépà ti tó àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí tí fídíò sí wà àwọn ọba gan ni wọ́n ń pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó àwọn tí wọ́n ń pa àwọn ọmọ àwọn tó ń pa yìí lọ́dọ̀ ọ̀la àwọn náà làwọn sì jọba lé lórí ó ti tó bẹ́ẹ̀ kò sí àgbààgbà Yorùbá tí inú rẹ̀ dùn sí pé kò sínú àgbà ẹ̀rù ń bà wọ́n náà ni ẹ̀rù ń bà wọ́n bàbá wa ni inú tí wọn náà dùn bí wọ́n ṣe ń pa wá dúpẹ́ láti ṣe ń jí wa gbé tó ń gbowó lálá lọ́wọ́ wa náà wọn ò dùn ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n kọ́ bá wọn yọ wọn nípò ibi tí wọ́n wà sẹ́wọ̀n yìí pé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gẹ̀gẹ̀ gbé tí wọ́n pa wọ́n tẹ́lẹ̀ kankan sọ̀rọ̀ nígbà ya wọ́n lọ jí ọmọ ọba gẹ̀gẹ̀ gbé ọmọ ọba tí ń bẹ lórí gẹ̀gẹ̀ lọ́wọ́lọ́wọ́ wọ́n jí ọmọ bàbá gẹ̀gẹ̀ gbé fúnra ẹ̀ tí kókó díẹ̀ bí wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá kan tó gbọ́ ọmọ bàbá fún bàbá àwọn Fúlàní torí pé ń bọ̀ bá yá àyè ti gba àwọn Fúlàní ìdòdò pé wọ́n wá ju ẹ̀bà fún ẹnu àfin wọ́n ní kọ́ lọ́mú kí buwọ́lá lọ́ọ́ dáwọ́jọ àwa Yorùbá sì sùn a sì dákẹ́ a sì sọ̀rọ̀ àwọn bàbá wa dẹ̀ dákẹ́. ìwọ tí ara bá ń ta pé ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá ibi tó ń kó wa lọ ara ni ẹ ò lè dúró ẹ pọ̀ bẹ́ẹ̀ o ẹ pọ̀ kò ń ṣèyàn kan kò ń ṣèyàn méjì what you can do is to start your own Yorùbá nation movement má wàá fi ti bàbá Akíntóyè àti Ìgbòho má fi kẹ́wọ́ torí pé gbogbo wa la ní làákàyè bíyàn bá dẹ̀ ń sọ̀rọ̀ tí ẹ bá ń sọ̀rọ̀ àwọn tó mọ̀rọ̀ gbọ́ náà wà tí ó bá jẹ́ pé ti bàbá Akíntóyè ó níyín lára ẹ lọ tẹ̀lé ti Dúpẹ́ Onítìrí náà ẹ tẹ̀lé Dúpẹ́ Onítìrí bí ìbíjìlẹ̀ ṣe ń sọ̀rọ̀ tó náà ti gba country àwọn wà ní country tiwọn àwọn ti gba Yorùbá nation country àti Wálé Àbí àti gbogbo àwọn sẹ́ẹ̀tì wọn tó bá jẹ́ pé ẹ̀ tí wá láìka àwọn yẹn
ẹ ní right láti start ìtọ̀dọ̀ ti yín náà. Ẹ lọ bẹ̀rẹ̀ ìrìn àjò ti yín náà. Ẹ má béèrè pé wọ́n ti fi yín gbowó, wọ́n ti fi kinní kan gbowó. Ẹ̀yin náà ṣe ti yín kán lè fi yín gbowó. Tó bá jẹ́ pé owó yẹn ló ń dùn yín, pé owó tó fi yín gbà yẹn o, ẹ̀rí ti yín gbà ń bẹ̀. Ẹ̀yin náà lọ bẹ̀rẹ̀ ti yín náà. Tó bá jẹ́ pé àwọn méjèèjì yìí, bàbá Akíntóyè àti olóyè Ìgbòho ni wọ́n ní ẹ lára, go and start your own. Torí pé àwa kan tá a dákẹ́, kò ń ṣe gbogbo yín la máa respond sí. Torí pé mo sọ pé púpọ̀ nù yín kòkòrò rìn lórí yín. Torí tí kòkòrò bá rìn lórí yín ni èèyàn kan máa sọ pé àwọn ibi tó ń kó wa lọ. Ṣèbí bí Dúpẹ́ náà ṣe dé nìyẹn. Tó ní wọ́n fi olóṣèlú ni wọ́n tó pariwo òfò. Ẹja play anthem Yorùbá ká tó máa tẹ̀síwájú lórí ìrìn àjò ti tọ̀sán yìí. Èmi ni wọ́n pè ní Ọláyọmí Kóìkì. Tó o bá mọ̀ tẹ́lẹ̀, ó ti mọ̀ náà nísìn. Kò ń ṣàjòjì lórí social media. Kò ń ṣe pé gbogbo èèyàn ló mọ̀ mí káàkiri gbogbo àgbáyé. But at least ó ṣe kò ṣe àdúpẹ́ fọ́lọ́run pé ibi táwa náà sọ̀rọ̀ dé, àwọn méjì mẹ́ta ń gbọ́ wa. Bí kò tẹ̀ ń ṣe gbogbo ọmọ Nàìjíríà ló ń gbọ́ wa. In tó máa jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́ra wọn yé nísìn, ó ti wà nù Nàìjíríà báyìí. In tó máa jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́ Koiki àti Ìgbòho àti àwa Yorùbá Nation campaigner, ó ti wà nù Nàìjíríà, ó máa nà yín lẹ́gba, ó kù díẹ̀ ni. Mo kí gbogbo yín. Orí platform méjì náà ti ń stream simultaneously. Èyí tó bá convenient fún ẹni kò jókòó sí. Our lórí mobile phone. We are testing few things and a lot of things continue to be tested. Website wa ó need a lot of upgrade. But sẹ́rí kẹ́ support website yẹn ti ṣiṣẹ́ débi kan nísìn. Kódà wọ́n jẹ́ kó yé mi pé a lè post nǹkankan lórí blog wa mọ́. Wọ́n náà ti ṣe 5,000 blogs. Wọ́n wá ní tá bá máa upgrade a máa náwó. Owó náà dẹ̀ là ń béèrè lójoojúmọ́ yìí. Ààrẹ à ń fún wa lówó. Ò ń ṣe owó £20, £30 to upgrade that website. Website yẹn nísìn iṣẹ́ kan tó ń ṣe náà ni pé ọ̀rọ̀ Yorùbá Nation ló gbé dání. Yàtọ̀ sí pé à ń kọ átíkù àfi ń sọ̀rọ̀. Nígbà tá a pè wọ́n lé ní nísìn, wọ́n ní tá bá máa upgrade ẹ̀. We are talking about £4,000. £3,999 ni wọ́n quote mi láti fi upgrade the website yẹn sí premium tó dẹ̀ máa ní gbogbo tó yẹ kó ní. Ṣé iṣẹ́ tó ń ṣe téèyàn bá lọ sí website yẹn nísìn, o ò lè sọ pé website eléyìí kò sọ̀rọ̀ nípa Yorùbá Nation. O ò lè wá sórí KOIKIMEDIA lójoojúmọ́ kó sọ pé o ò gbọ́ nípa Yorùbá Nation. Á jẹ́ pé ọ̀dàlẹ̀ nìyẹn, ọ̀tàlẹ̀ Yorùbá nìyẹn. Bí ẹ̀yin tẹ́ ń béèrè pé ibo lọ kó yín lọ, ibi tó bá wù wá la lè kó yín lọ. Ẹni tó bá fi ìpè ibi tí Koiki àti Ìgbòho àti bàbá Akíntóyè àti àwọn world media àti home based media tí bàbá Èkìtì jẹ́ chairman wọn, mọ̀bí tá à ń kó wa lọ. Ẹ ní right láti lọ start ìtọ̀dọ̀ ti yín. Ẹ má wá ní wá lára, ẹ fi wá sílẹ̀. Ẹ má wá ní wá lára. Ẹ mọ̀ pé mo kì í jáde sọ̀rọ̀, but òwe ni mò ń pa. Ẹni tó bá yé ló máa yé. Torí pé tẹ bá ní làákàyè ni tí ẹ ní ẹpọ̀n, tí ẹ ní ẹpọ̀n, tẹ́yìn náà jẹ́ ọkùnrin, tí ẹ wá ní ẹ̀mọ́ bí tí Ìgbòho ń gbé yín lọ. Ẹ lọ bá ẹ̀yin náà lọ Nàìjíríà náà. Ẹ lọ Nàìjíríà kẹ́ lọ ṣe tí Ìgbòho ń ṣe, kẹ́tẹ̀ bá wa lead rally díẹ̀ nínú Nàìjíríà. Ẹ jáde. Kò ń ṣe pé kẹ́ wà lábẹ́ ìyàwó yín, kẹ́ wà lábroad, kẹ́ máa ṣẹnu ṣùgbùlù, kẹ́ máa ṣẹnu ṣọ̀bọ̀lọ̀. Àmọ́ bí tó ń kó wa lọ. Ṣèbí iná ṣe ṣíṣe títí nísìn. Wọ́n bí jìlẹ̀ da mo sọ kó kúrò níbi tó wà nínú dọ́kì yẹn tó lóun lọ sí Yorùbá Nation country tó gbà. Wọ́n bí bàbá ẹ̀ dá àti ìyá ẹ̀. Gbogbo ẹni mo fi sọ. Tẹ́mi tí bàbá Akíntóyè bá declare Yorùbá Nation lẹ́yìn, kò sí any reason tí mo gbọ́dọ̀ wà nílùú ìmọ̀. Kò sí kankan tí mo ṣe nílùú yìí. Ilẹ̀ Yorùbá yẹn ni mò ń lọ. Àjọ máa bá tán sọ̀hún ni, àjọ máa ṣèjọba yẹn ni. Ká máa ṣe gbogbo ẹ̀ tó máa ran gbogbo wa lọ́rùn. Tinubu náà sá kúrò ní Nàìjíríà nígbà tó fi pa. Nígbà tásìkò tó ó wálé, tásìkò bá tó àwa kan ń bọ̀. Kò sí bá bálẹ̀ ẹni tó ní ká má délé. Ilé ọdún bàbá lẹ́rù. Bọ̀kẹ́ wa máa ní ẹ̀mọ́ bí tó ń kó yín lọ́wọ́ ti gbowó. Àti gbowó náà nìyẹn. Ẹ̀yin náà gba ti yín, ẹ lọ bá Tinubu. Tèbí Tinubu háwó. Tèbó wọn, ọ̀bọ̀n máa lè lòun, òun máa ń háwó káàkiri ti ẹ̀ ní. Idiot all over the place.
ẹ wà ní abroad ṣé abroad yìí láti máa gba Yorùbá nation mo sọ fún yín pé gbogbo ilé tá à ń create yìí Ìgbòho ti ṣe 7% ní Ìgbòho ti ṣe sínú Nàìjíríà ẹni tó bá rò pé UK lẹ ti máa gba Yorùbá nation ẹ ń tọ́ra yín tó bá rò pé Amẹ́ríkà ló ti máa gba Yorùbá nation you are fooling yourself ilẹ̀ Yorùbá yẹn gangan láti máa gba Yorùbá nation yẹn mò ń bọ̀ mo ìtìdè. àtúrọ̀mọ́ pure water báyìí pé kó lọ ra pure water wa pure water ń sìn ó ti di méjì báàgì méjì 500 kí ló tún ṣẹlẹ̀ èwo ló tún ṣẹlẹ̀ báyìí kí ló tún kọ pure water omi ta fi ń dáná omi ta fi ń dáná kí ló dé pé gbogbo nǹkan báyìí ìnira ti pọ̀ jù ìnira pọ̀ jù Lagos State yìí kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ ń ta pure water láti inú mọ́tò méjì 500 méjì báàgì méjì 500 láti inú mọ́tò àwọn tó máa tún tà kọ́lé ló máa tà kí ló pé ìnira á pọ̀ jù ní Nàìjíríà ìnira ti pọ̀ jù àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé lọ́fù ló ti gbé ìfẹ́ lọ kò sífẹ̀ẹ́ mọ́ ìnira ayé ti pọ̀ jù epo wọn àsọ̀rọ̀ gàrí wọn àsọ̀rọ̀ gbogbo nǹkan wọn àsọ̀rọ̀ ṣé pure water omi tá a mu lẹ́tún jẹ́ kó wọ́n omi jọ́sọ̀ omi tọ́lọ́run dà tó ń ṣe pé bóyá pé kínní òun lẹ́tún jẹ́ kó wọ́n ibo là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ibo là ń lọ báyìí níbo là ń lọ tó bá yẹ pé ogun la máa jà tí gbogbo wèrè yìí máa fi solve tó bá yẹ pé ogun la máa jà tí gbogbo ìyà tí àwọn mẹ̀kúnnù ń jẹ yìí táàfin ní jẹ mọ́ ẹ jẹ́ ká kúkú jagun ẹ tó bá máa kú kó kú ẹ tó bá máa yè kó yè ìnira àtẹ́ni wọn lára yóò ti pọ̀ jù ẹ̀yin nìkan lè gbádùn kí ló ṣẹlẹ̀ gan ṣẹ́yìn lè gbé wáyé wọlé síbẹ̀ ni why we stop to be like this Naija tí màdù ń jẹ Naija ìròsùn ìtìjọ́ ló máa tó dùn. mo máa kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko ní gbogbo ibikíbi tí gbogbo wa wà ẹ jẹ́ n kí àwọn àgbàlagbà tó ń bẹ lórí ètò àwọn àgbàlagbà tó ní ọgbọ́n kò ń ṣe àwọn àgbàlagbà tó ní làákàyè àwọn àgbàlagbà tí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá nation nígbà tá a ti sọ pé kò ní dìjà tó bá tẹ̀ máa dìjà kò tí ì dé stage yẹn torí pé gbogbo nǹkan ló ní timing gbogbo nǹkan dẹ̀ ló ní àsìkò bẹ́ẹ̀ bá máa jà náà ẹ ní nǹkan tẹ́ máa fi prepare kẹ́ tó sọ pé ẹ fẹ́ lọ jà bọ̀ láti gbé àìtẹ́ ẹ̀jà wọ́n ní ká máa ṣe ní ìta máa tò díẹ̀díẹ̀ òmùgọ̀ ló máa ní pé kẹ́ má negotiate pẹ̀lú Tinubu so gbogbo ẹni tó bá ní wọ́n ti gbowó pé a ti gbowó wọ́n ti gbowó àwọn ibi kan kó wa lọ òmùgọ̀ nìyẹn ẹ ní làákàyè bòkò wá ń dàbí àwọn àgbàlagbà tó ń fà wá lọ lórí ètò tó ń mọ bí nǹkan ṣe láti rí because nígbà tí actor bá ti kúrò nínú movie kí ló tún kù nínú movie ṣé kó bá pa Ìgbòho lẹ́ ń wá ni ṣé tó bá ti wá pa Ìgbòho inú gbogbo yín máa dùn àbí bẹ́ẹ̀ kọ́ ṣé tó bá ti pa bàbá Akíntóyè inú yín máa dùn tó bá ti pa Ọ̀túnba Démọ́lá inú yín á dùn àbí bẹ́ẹ̀ kọ́ nígbà tó ní à ń bá ìrìn àjò yìí lọ ní ọ̀nà eléyìí tó fún wa pé wọ́n ní ká lọ máa fi sọ̀rọ̀ tí bàbá Akíntóyè gbélé wa lọ́wọ́ láìpẹ́ yìí àwọn òmùgọ̀ ibo ló gbé wa lọ eléyìí wọ́n fi sọ̀rọ̀ rí eléyìí tí wọ́n ní ká lọ máa fi bára wa sọ̀rọ̀ ká lọ máa sọ fún ọmọ Yorùbá
UK nísìn election bọ̀ nísìn gbogbo wọn ló ń sọ manifesto wọn níta máa ṣe bọ́tẹ̀ máa parọ́ bọ́tẹ̀ jẹ́ pé irọ́ náà ló wà nínú eléyìí ẹ ṣẹ̀ṣì lọ sáfún àwọn èèyàn pé irọ́ ló wà níbẹ̀ ọ̀bọ̀ ẹ jẹ́ ká kà sí létí àwọn òmùgọ̀ wọ́n wá ń béèrè pé bó ni bàbá yà àti àwọn bàbá méjèèjì ń gbé wa lọ can you imagine that ní 21st century ẹ̀dẹ̀ lẹ́pọ̀n nídìí ṣèbẹ́yìn náà lẹ́pọ̀n nídìí ṣèbí wóró méjì ni gbogbo wa níta jọkùnrin ẹgbẹ́ ẹ̀pọ̀n yín yẹn ẹgbẹ́ lọ sí Nàìjíríà náà kẹ lọ máa púṣẹ̀ pẹ̀lú àwọn Fúlàní níbẹ̀ bí Ìgbòho ṣe púṣẹ̀ títí tó débi tó dé yìí àdúpẹ́ fọlọ́run ẹ̀yin òmùgọ̀ tá bá dákẹ́ nígbà yẹn ni Ifá sọ pé kí n dákẹ́ o Ifá ò ní kí n dákẹ́ nísìn ẹ gbọ́ mi yé ọmọ Yorùbá gbogbo táì tí mo dákẹ́ ní 2 years ago yẹn àwọn wòlíì ń pè mí pé má sọ̀rọ̀ ìwọ ṣáà dákẹ́ àwọn àfáà ń pè mí ni o wọ́n ń dífá tó ń sọ fún mi pé má sọ̀rọ̀ dákẹ́ ẹ wà careful ẹni tó bá sọ pé Yorùbá nation ti sóhun ó ní right láti má ṣe mọ̀nà tábẹ́ ni àwọn kan ṣáà ń ṣe APC nísìn mo ṣáà rí Jamiu Sanwó-Olú àjọ wà ní UK ní tajọ́ ń ya picture káàkiri tajọ́ ń ṣe photographer ẹ lọ Google ẹ Jamiu Sanwó-Olú ó wà ní Los Angeles nísìn ó náà lọ represent Lagos State nípa ọ̀rọ̀ bó ṣe máa bá àwọn physician physician tó máa fa Amẹ́ríkà sílẹ̀ tó fi wá ṣiṣẹ́ ní Lagos òtò Lagos tó ṣiṣẹ́ fún ọmọ Yorùbá tó ṣiṣẹ́ fún ọmọ Yíbò gan so yàn á kúrò lamẹ́ríkà wá ṣe physician wọ́n ń jayé àríyé wọn lọ kò ṣe Yorùbá nation nísìn ọmọ Yorùbá nìyà ó wà pẹ̀lú àwọn ẹgbẹ́ àjọ wà ní UK ní ẹ lọ Google orúkọ ẹ̀ Jamiu Sanwó-Olú ló ń jẹ́ ó wà lórí lí onírọ́ ló máa sọ pé kinní kan ẹ jẹ́ public figure ni èèyàn mi ní tí bá pè á dá mi lóhùn a sì jọ pàdé ní Lagos State event tó wá ṣe ní London òun ló wá represent Sanwó-Olú ìyẹn mi pé torí pé ó wà pẹ̀lú APC tí bá wá rí màá sá fún ìyẹn ní pé kóun náà sá fún mi pẹ̀lú pé bí ṣe ń bí Sanwó-Olú wọ́n bí dáa kó sọ pé kí n shut up pé kí n má bú Sanwó-Olú ẹ̀yin tẹ́ bá ń sọ pé ẹ mọ ibi tó ń gbé yín lọ ibi tó bá ń wà la lè gbé yín lọ tó o bá tẹ́ ẹ lọ́rùn ẹ lọ dá tí ń sílẹ̀ kẹ́kọ̀ọ́ àwọn ọ̀dọ́ kẹjọ máa lọ ṣe Yorùbá nation tó bá ní ha gbogbo yín mọ́nu prison ẹ fẹ́ farawé Ìgbòho ẹ fẹ́ farawé ẹni tí àwọn wòlíì sọ pé ẹni táwọn rí tó bá bí àṣà ṣóyẹ kórí bẹ́ẹ̀ lánàá ó ní gbogbo tí Ìgbòho bá ti ṣe tẹ́lẹ̀ Ọlọ́run ti yáfí ẹ̀ bẹ́ẹ̀ ni gbogbo tó bá ti ṣe tẹ́lẹ̀ rí àṣìṣe tó bá tẹ̀ ti ṣe tẹ́lẹ̀ rí Ọlọ́run yáfí ẹ̀ fún nǹkan tó gbé sára tó gbé dání sórí bàbá yóò lè ṣe ìyá yóò lè ṣe tí Ìgbòho ti ṣe ẹ̀yẹ lẹ́pọ̀n blue ẹ lọ sí Nàìjíríà kẹ lọ dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ ẹni tó bá dánwò ẹ dánwò kẹ lọ sí Nàìjíríà kẹ lọ dán tí Ìgbòho dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ wọn bí bàbá yìí dání mo sọ bẹ́ẹ̀ kẹ dánwò ìtí Ìgbòho ti ṣe nílẹ̀ Yorùbá lẹ́nu wọn bí bàbá yìí dá kẹ lọ dánwò ká bá dákẹ́ ní 2 years ago lọ́ní dákẹ́ ọlọ́gbọ́n la máa béèrè pé ta là ń bá sọ̀rọ̀ orí ọ̀pẹ òmùgọ̀ ní kó máa bi mí pé ta ni mò ń bá sọ̀rọ̀ gbogbo yín ni mò ń bá sọ̀rọ̀ yan máa yẹ ọmọ àlè ní yí tó gbé ìbá ń sọmọ àlè ní ṣé kọ́ lè pa Ìgbòho lẹ́sẹ̀ fẹ́ ní ká pùṣẹ̀ bí wọ́n ṣe yẹ lọ Ìgbòho máa sọ àsìkò tó yẹ nígbà tó bá yá bọ̀bọ̀ náà à ń negotiate pẹ̀lú Tinubu ẹni tó bá ní àti gbowó lọ́wọ́ Tinubu àti ìgbà náà nìyẹn tẹ̀ báwọn kan tí ìgbà ti pẹ́ ẹ̀yin bọ́n bastard ẹ̀ ní sóríire gbogbo yín pátápátá ẹ wojú tèmi dáadáa èmi lágbẹnusọ Ìgbòho for now òun kọ́ ló rán mi iṣẹ́ tèmi ni mò ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ nísìnyí bọ́ọ̀ bí bàbá yín da kẹ́dánwò ìtí Ìgbòho àti bàbá Akíntóyè ṣe bọ́ọ̀ bí bàbá yín da èmi lọ́lẹ́ nì ní 2021 ẹ̀yin náà ṣe ra tíkẹ̀kẹ́ lọ sílé kẹ́ lọ béèrè lọ́wọ́ wọn pé ìrìn àjò ká gbé dání ọ̀nà wo la fẹ́ gbà ẹ jókòó sí abroad ẹ náà sọ Yorùbá nation ẹ fẹ́ dárìn àjò rú ẹ lọ bẹ̀rẹ̀ tiyín gbogbo ọmọ tó bá fẹ́ tẹ̀lé yín kẹ́kọ́ lọ bí a lórí orí TikTok láti máa gba Yorùbá nation sórí YouTube láti máa gba Yorùbá nation sórí Facebook láti máa gba Yorùbá nation ìrọ̀lẹ́ ń pa ilẹ̀ Yorùbá yẹn gangan ní Yorùbá nation máa ti jáde àsìkò tí tó ni inú ilẹ̀ Yorùbá gangan ní Yorùbá nation máa ti pull out láṣẹ Èdùmàrè lágbára Jésù Kristi ní gbogbo bí wọ́n ti ké wútúbà lẹ́nu kò ní dá fún yẹn ní soríire ní gbogbo bí wọ́n ti ké wútúbà lẹ́nu tó bẹ́ẹ̀ láti ṣe tí Ìgbòho ti ṣe gbogbo ẹnu wọn fi sọ ó fìyàwó sílẹ̀ ó fọmọ sílẹ̀ ó sáré gbogbo tí wọ́n ń pè ní ọmọ Yorùbá
ẹ̀yin wá ń sọ pé ẹ̀mọ́ bí tó ń kó yín lọ ó ti gbowó ẹ̀ ní sóríire gbogbo yín mo sọ one bastard. A sì rọra ń wojú ara wa ni mo sọ fún yín ẹni tó bá tó bẹ́ẹ̀ ẹ ra tíkẹ́ẹ̀tì kẹ́nìṣó Nàìjíríà kẹ́ lọ ṣe tí gbòòwò ṣe ẹ̀ tó bẹ́ẹ̀. Eléyìí ló wà l'Amẹ́ríkà nísìn tó ń jayé orí ẹ̀ lọ wọ́n pè ní Jamiu Sanwó-Olú ayé orí ẹ̀ ló ń jẹ lọ báyìí nísìn táwa máa ṣe fídíò àwọn wo ló ń fúdù àwọn wo ló fẹ́ máa fúdù àwọn tó wà Nàìjíríà lẹ́lẹ̀ máa fúdù irú òun ò lè fúdù èmi ó mọ̀ bẹ́ẹ̀ pàdé mi gidi ni Jamiu Sanwó-Olú kò jẹ́ pé mo bring it down Jamiu Sanwó-Olú ń bọ̀ ẹ̀jẹ̀ lọ́mọ jáde ó náà wà Los Angeles nísìn wọ́n wá àwọn position ta ló mọ bí tó ti ń fi kinní kan sẹ́nu tó máa há síbẹ̀ ẹ jẹ́ kó máa fúlì yín ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn máa fúlì yín pé Nàìjíríà sì máa da ibo ló fẹ́ da sí Nàìjíríà ò lè da láyé gbogbo ẹni mo fi sọ òun lélẹ̀ public figure ni òun lélẹ̀ Jamiu kẹrí òun wà l'Amẹ́ríkà ẹ gbọ́. Hi guys, how you doing? I'm right here. Bó ṣe òyìnbó ẹ̀dá bá kẹrí. In a beautiful Los Angeles, California. And I'm here for the ANCO Conference 2024, and I'm just walking down to the JW man. That's where the conference is being taking place. ANCO stands for Association of Nigerian Physicians in America. This is a proud body of the best of our best. You know, best of our ní sùúrù síbẹ̀ best of our best kí ló ń ṣe l'Amẹ́ríkà tó ìtì padà wá sílé. Only the best of the best of Nigerians kí ni wọ́n ń ṣe l'Amẹ́ríkà tí wọ́n padà wá sílé kí ló fẹ́ wá ṣe nílé ìlú òfò ìlú àdánù ìlú tó ti bayé jẹ́ ìlú tó lé àwọn yẹn kúrò nínú Nàìjíríà tó fi lọ ṣe tó ń pè ní physician ẹlòmíṣẹ́ padà lọ kàwé ni ẹ wá ní kó wá padà wá sínú system tó ò ní ṣiṣẹ́ tó bá tẹ̀ fẹ́ ṣe máa fún láyè yes àwọn kan wà níbẹ̀ St. Nicholas wà níbẹ̀ oríṣiríṣi hospital wà níbẹ̀ bó kò lè dàbí pé ká gba system tiwa ká gba government tiwa ká ní constitution tó máa protect àti doctor àti patient America ló wà nísìnyí. Cherry. Àjọ wà ní UK tàjọ ń hustle ni hustler ní bó ṣe wà yẹn tó bá tẹ̀lé tó sọ pé Nàìjíríà máa da ọmọ forget it wo bó ṣe wà yẹn British passport ló wà lọ́wọ́ ẹ̀ máa farawé máa lọ fọ́lẹ̀ àwọn eléyìí tó máa fara ọ̀pọ̀ bẹ́ẹ̀ o máa farawé ẹ̀gbọ́n mi Délé Mọ̀mọ́dù sórí Délé Mọ̀mọ́dù máa farawé wọn ẹ̀gbọ́n mi dáadáa tí bá pè wọ́n nísìn àfi tó bá bí sí wọ́n gbọ́dọ̀ bí kọ́ wọn ẹ̀gbọ́n mi dáadáa ni wọ́n mo nífẹ̀ẹ́ wọn àwọn náà ti jìyà Délé Mọ̀mọ́dù náà wọ́n sá kúrò Benin Republic wọ́n gbà sá kúrò ní Nàìjíríà kọ́ má bàa pa àwọn olórí burúkú Abacha tó fẹ́ pa gbogbo àwọn ọmọ Yorùbá he ran away so tẹ bá rí wọn lẹ́ni tí tó ń fly tó ń travel káàkiri leave him alone tó bá dá sọ̀rọ̀ Yorùbá nation ó lọ kí olóyè Ìgbòho ní Benin Republic at least àbẹ̀ ní láti go into any more details more than that. Ìbáwọn kan wà kí ló dé tí ọ̀rọ̀ Ọ̀tẹ́dọ́lá náà dìde lọ kí olóyè kó lọ kí bàbá Akíntóyè wọ́n ṣe bí ìbáwọn ọmọ tó ń lọ àbí bẹ́ẹ̀ kọ́ wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà so at least òun dìde ó lọ support pé olóyè ibi tó wà yìí àwa náà ti experience rí má wọrí kó tẹ̀ jẹ́ pé yẹn lásán ló bá sọ is more than enough èmi ti bá wọn cover ovation rí ẹ̀gbọ́n mi dáadáa ni Bob D tí bá pè wọ́n mo ní direct number wọn tí bá pè wọ́n wá gbé kọ́ọ̀lù mi but tó bá rò pé àwọn máa sọ fún ẹ pé Nàìjíríà máa da tí Bob D bá sọ pé Nàìjíríà máa da ọmọ tuntun ẹ̀dá àwọn ọmọ wọn ń gbádùn báyìí nísìnyí mo rọ́mọ wọn kan láìpẹ́ èyí tó ń ná mi lára yẹn wọ́n ń gbádùn ayé wọn lọ ṣoré mà tiẹ̀ àjọ wà nínú sàwáwù kan náà ni èmi àti ẹ lájọ wà nínú sàwáwù kan náà ká support ká dúró ní àsìkò ní gbogbo ìgbà tó bá ní ó ti yá wọ́n ní ká sì máa lọ create awareness ìyẹn ni bàbá Akíntóyè gbélé wa lọ́wọ́ wọn ò rí sọ́sí yẹn gbogbo ilé tí bàbá Akíntóyè gbé jáde bàbá 89 years old ẹ̀yìn ẹlẹ́pọ̀n blue ẹ̀ lè kọ̀wé kan bàbá yìí ló ó máa jókòó á draft ẹ̀ á wá gbé báwọn tó máa lọ type ẹ̀ tó bá tẹ̀ mọ́ kọ̀ǹpútà fi type at least ó máa draft ẹ̀ bombastic ní ẹ̀ ní sóríire ẹ lọ sílé kẹ lọ ṣe tí bàbá Akíntóyè ṣe idiot all over the place ẹnu lẹ níbi àjàkàrà kò sẹ́ni tó mọ̀rọ̀ sọ lórí social media kò lè gba Yorùbá nation fún wa ó kàn create awareness ni in tó máa gba Yorùbá nation ó wà lọ́wọ́ Ìgbòho ó wà lọ́wọ́ Ọlọ́run ó wà lọ́wọ́ bàbá Akíntóyè ó dẹ̀ wà lọ́wọ́ YSDF anybody any organization ni mo sọ gbogbo ẹni mo fi sọ wọ́n díbọ́n ni mo sọ
wọ́n díbọ́n Koiki lèmi jẹ́ mo ní sẹ́ ẹ̀ tó bẹ́ẹ̀ èmi ni last man standing lórí mídíà yìí lórí ọ̀rọ̀ Yorùbá nation màá bá yín fa wàhálà ẹ̀ tó bẹ́ẹ̀ ni mo sọ a ṣẹ̀ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò ni ẹ̀ ń béèrè pé ṣé funfun àbí dúdú ẹ fọkàn balẹ̀ a bá ti gbowó náà nìyẹn kí ló wá ń dùn yín bá bá gbowó ẹ̀yin náà lọ gba ti yín náà idiot all over the place ẹ̀ mọ̀ bí tó ń kó yín lọ ọ̀rọ̀ rúrùn ọ̀rọ̀ dẹ̀ ọ̀rọ̀ tó nílàkàyè ọ̀rọ̀ tó lọ́gbọ́n lórí a send letter sí Tinubu ṣé a send sí Buhari ṣé nígbà tá a send sí Buhari tó ń ṣoṣù kan láfún ṣèbóṣù kan náà láfún Buhari tó fi dá wa lóhùn ṣé Buhari máa dá wa lóhùn olórí burúkú ni ìbí Fúlàní ni is a bomb bastard olórí burúkú ni Buhari dead or alive Nnamdi Kanu ló ti kú almost 1 year now kò wá sí UK wá gba treatment 1 year now ààrí Buhari has not returned back to UK gbogbo tí ojú Ọlọ́run tójú èèyàn rí ojú Ọlọ́run rí ẹ jẹ́ kó parọ́ yẹn lọ títí but one thing is the Yoruba people will be free Biafra máa lọ Arewa máa dá dúró gbogbo ẹni tó bá wá fẹ́ lọ kó lọ kò sí bá bálẹ̀ ẹni tó lè dá dúró ìrìn àjò tágbé dání ẹ̀ tó bẹ́ẹ̀ láti dá dúró ẹ lè dìlé ẹ̀ ni ẹ lè dá dúró what God cannot do does not exist what God cannot do does not exist it's a matter of time ẹ fọkàn balẹ̀ bẹ́ẹ̀ ni hypocrite people all over the place àwọn wèrè ṣèbí yẹn ni bàbá yẹn ṣe sọ pé wèrè ní gbogbo yín wèrè Prophet Adebanji ti sọ ní wèrè ní yín wèrè aláṣọ ni yín iṣẹ́ ò lè ṣe gbogbo rally tá a ṣe ní UK tá a ṣe lamẹ́ríkà and then so what and then so bloody what kí ló mú jáde ó kọ́ create awareness ni the real deal gangan àwọn tó ṣe rally ní Nàìjíríà ni gbogbo ẹni tẹ́ ṣe rally ní Nàìjíríà rally yìí ní more weight ju gbogbo tá a ṣe ní UK lọ gbogbo ẹni mo fi sọ gbogbo ẹnu ni mo fi sọ ẹni kọ́ wá challenge mi I am the forefront burner nínú pé à ń ṣe rally ní UK gbogbo ìta ṣe ní Nàìjíríà ó ní more weight ju ìta ṣe ní UK lọ fact lẹ gbọ́ lẹ́nu mi yẹn fact lẹ gbọ́ lẹ́nu mi yẹn gbogbo rally ta ṣe nínú Nàìjíríà ó ní more weight ju ìta ṣe nínú UK àti America lọ àti anywhere tó bá ti ṣe rally ní gbogbo àgbáyé but at least those two countries need the big point of contact ní abroad tá bá mú America àwọn mú UK but èyí tẹ́ ṣe ní Nàìjíríà ẹ̀gbọ́n tó lóye sọ ni ẹ̀yin náà rí fídíò yẹn ni wọ́n rí tó fẹ́ lọ pọ̀ lóye sínú ilé bí a kì í tún gbé jáde kẹtù rántí torí a máa ń gbàgbé nǹkan onígbàgbé ni wá onígbàgbé èèyàn ni wá tá bá ti jẹ̀bà nísìnyí láti kúrò lórí program ẹlòmíì ọmọ tó tún sọ ẹlòmíì ọ̀tẹ̀ mọ́ta sọ wọ́n ó tún di àlọ́ tó kì bá tún jáde àbí tí èyí bá jáde nírọ̀lẹ́ àbí tí àròlé bá jáde àbí tọmọ olúkà bá jáde àbí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ mo kíyà mi Felicia Àjàgbé mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ̀ ń bẹ lórí ètò ẹ̀yin abíamọ tí ẹ̀ àná àwọn ìyá méjì kan ṣé kí n sọ pé mọ́mísì mi wà ní bẹ́ẹ̀ nísìn kò ní da ẹ̀ ní sóríire mọ́mísì tèmi wà ní bẹ́ẹ̀ nísìn láti lọ yọjú sí wọn láti mọ̀ pé iṣẹ́ ń lọ síwájú èèyàn kan wá jókòó sí London ká jókòó sí America máa béèrè pé àmọ́ tó ń lọ ẹ̀ ní sóríire one bastard my own mom ó wà ní bẹ́ẹ̀ báyìí àwọn bíi mẹ́ta tẹ̀lé wọn lọ ẹ̀yin lẹ fún wọn lówó tíkẹ́ẹ̀tì ẹ lọ sí bẹ́ẹ̀ nìkan lọ́bìnrin tó ń lọ mi ṣe lórí social media lórí TikTok náà lẹ ti máa gba Yorùbá nation mọ́mísì tèmi wà ní bẹ́ẹ̀ bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí níṣẹ́ ní sóríire ẹrù bá ń ṣeré ni ìyá tó tẹ ẹ̀jẹ̀ sẹ́mi lára ó wà ní Benin báyìí nísìn mọ́sí mi wà ní Benin Republic bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí àwọn mẹ́ta lọ́gbẹ́ra láti UK tó lọ sí Benin Republic ìyàn kan wájú ọ̀kan máa béèrè pé àmọ́ tó ń lọ ẹ máa mọ mi tó ń lọ ẹ máa mọ tó ń lọ lóòótọ́ à ń bọ̀ a máa sọ tó ń lọ fún yín nínú London nínú America ní Canada a máa sọ tó ń lọ fún yín ẹ má ra tíkẹ̀kẹ́ nìṣó ní Benin kẹ́ lọ́bìnrin tó ń lọ lọ́wọ́ wọn ẹ̀yin bomb bastard ẹ̀ ní ṣoríire ń bọ̀. Olùyẹ lẹ́tà lọ fún Alison àṣẹ ìgbàlejò nìyẹn ìlú òfò lẹ́tà lọ gbé dé nísìn pásù ti dé báyìí nísìn Nàìjíríà kò sí kankan tó ń ṣiṣẹ́ òun ní sórí òde sí òmìnira àdírẹ́sì ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ bó ṣe ń lọ. À ń sọ fún yín pé Nàìjíríà ń ṣe country logistics is one of the most òun ló lọ́wọ́ jù ní gbogbo àgbáyé
logistics owó tó ń bẹ níbẹ̀ kò ń ṣe kékeré tẹ́lẹ̀ tó bá deliver letter àbí parcel bẹ́ẹ̀ yẹn àwọn kan máa náà wọ̀n rí àwọn boys kan wà iṣẹ́ tó fi ń ṣe ní olè ni wọ́n àbí wọ́n máa order nǹkan sílé onílé ẹ má bínú pé mo kọ̀ yàbàrà díẹ̀ mo kàn fẹ́ sọ nǹkan kan bí technology ṣe ń work ẹ̀yin jókòó sínú analog country òfò à ń sọ fún yín pé ká upgrade ká get the hell out of this shit country níjọ́ náà lọ́hùn tó bá order mo ń bọ̀ ètè mo order kìíní ilé iṣẹ́ ìdí ni òun ni ẹ̀nìyàn address òun ni ó ṣe dé ni mo dé ba nílé ni now lítẹ́lẹ̀ some 10 years ago tí bá order nǹkan yẹn àwọn kan máa order sí ilé onílé wọ́n wá lọ dúró sẹ́gbẹ̀ẹ́ lé yẹn àwọn tó máa ń ná ke gbogbo àwọn tẹ̀yìn rò pé wọ́n lówó ní London àwọn olùṣolórí burúkú àwọn ìpọ́n olè àwọn 419 àwọn fraudsters àwọn olè púpọ̀ ní wọ́n ti ní baggage lẹ́sẹ̀ wọn ní integrity kankan lọ títí mọ́ ó láwọn iṣẹ́ tó lè ṣe ní UK ó lè ṣe tó lè ṣe lamẹ́ríkà but UK ni mo sọ̀rọ̀ tó èmi ìgbé lamẹ́ríkà rẹ̀ àwọn tó máa ń ná kíní dọ́nà lọ́hùn wá ọ̀dẹ̀ ẹrù sílé onílé so tí postman bá ti ń bọ̀ báyìí wá kọ̀ sí mọ́ postman ni we own it ìyẹn òmùgọ̀dẹ̀ nìyẹn náà wá kọ̀ sign bọ́n ṣe máa gbé ẹrù lọ nìyẹn TV oríṣiríṣi kan nísìnyí bí ẹ dá bí bọ̀bọ̀ ìṣe wá deliver nísìnyí ó ya picture mi pẹ̀lú ẹ̀ kí wọ́n sọ pé mi kọ́ ni mo gbà ìtọ́ ń pè ní technology nìyẹn jókòó sí di rakatia tí jami sọ pé òun lọ I'm in Los Angeles we come to meet the Nigerian association pọ̀ káàkiri Nigeria is still a country ẹ jẹ́ kí Yorùbá jáde nísìn ẹ rí pé Yorùbá association of physicians Yorùbá nursing Yorùbá nurser Yorùbá midwife wọ́n máa jáde ní gbogbo all over the world tó máa register ara wọn but for now o lè sọ pé ẹni tí ṣe àti gba country náà àti gba country náà ìjọ tá a bá ti gba country ẹ rí pé gbogbo àwọn establishment gbogbo àwọn professionals wọ́n máa lọ máa register lábẹ́ ìlú tó wà tó máa pera wọn ní Yorùbá carpenter Yorùbá plumber Yorùbá kìnìkan nísìnyí tó bá deliver parcel wọ́n máa ya picture torí pé tẹ́lẹ̀ wọ́n ti fi jalè insurance ló máa wá sanwó padà nísìnyí wọ́n ti upgrade nǹkan pè ní bí POS tẹ́yìn gbé dání yẹn so bàbá yẹn bó ṣe dé nísìnyí ìdí tó ṣe kànlẹ̀kùn nìyẹn fásitì tó bá ti lè wọnú ilé á ya picture pẹ̀lú ẹ̀ bọ̀ nítorí pé ìtó gbé wá tóbi ó wá expect pé kí n wọlé kí n jáde ìyàwó mi dẹ̀ fún pé kankan bọ̀ nílé ó máa pè mí nísìnyí láìpẹ́ pé because bó ṣe wá ń deliver fún ìyàwó bó ṣe ń deliver sínú ilé wọ́n ti send email sí ìyàwó mi pé password á ti deliver o má sọ pé ò rí gbà o ẹ jókòó sí di rakatia ẹ jókòó sí di nonsense and kakasia ẹ jókòó sí à ń sọ fún yín pé kinní kan ìyàn àwọn máa ń sọ pé àmọ́bí tó ń kó wa lọ ibo ló ń kó yín lọ mo ń bèrè ni we are on a journey mo sọ pé easy brother mi I can play audio yẹn ó send audio sí mi train ni journey yìí tó bá dúró síwájú àgbà ẹ àrùn ẹ jẹjẹjẹjẹ tó bá bí ẹ̀dá ìwọ dúró síwájú train kò má tètè sá kúrò ó máa rún ẹ jẹ́gẹ́jẹ́gẹ́ ọlọ́run jẹ́ àdórí ẹ is a moving train is called a moving train ẹ jẹ́ ká wo fídíò yìí àwọn tó ń wò bá lórí software ọ̀nà méjì ni mo ti stream ìtọ́ bá convenient ní kẹjọ́ kò sí kẹtì wò now ẹ jẹ́ ká gbọ́ jẹ́ kọ́ mọ̀ bó ṣe jáde nílùú Èkìtì in tó jẹ́ káwọn olóṣèlú yẹn sọ pé bẹ́ẹ̀ bá lọ pa Ìgbòho sílé pọ̀ lọ́rọ̀ Yorùbá nation yìí ó máa affect gbogbo tẹ bá fẹ́ ṣe ẹ̀yọ́ olóṣèlú bó ṣe di pé olóyè tó fi lọ pa sílé nìyẹn in tó fi lọ pa sílé ìdí ẹ̀ lélẹ̀ jẹ́ kọ́ mọ̀ you don see Ìgbòho. ẹ̀yin náà lọ bá wa ṣe jẹ́ kọ́mọ̀ kọ́ fídíò yín ká lè máa porúkọ yín no they are not jealous people they are just very stupid people they are not jealous ilé ìṣòro jealous
wọ́n ò lè ṣe ìkànnà tí Ìgbòho ti ṣe. Owó ẹ̀mí tó nà connection ẹ̀mí tó Ìgbòho ìgbòlẹ̀ ti fẹ́ rí kílẹ̀ ń tà kílẹ̀ ń rà kílẹ̀ ń rà tẹ́ máa fi ní connection Ìgbòho. Bàbá yín ò tó bẹ́ẹ̀, bàbá yín kàn ní connection tí Ìgbòho ní lọ́wọ́. Kílẹ̀ ń tà kílẹ̀ ń rà Ìgbòho là ń sọ̀rọ̀ ẹ̀. Adúpẹ́ fún bàbá Akíntóyè, bàbá dáadáa. At 89 bàbá yẹn tún ṣe kọ́ ilé gbogbo tó ṣe kọ́ within months. Ó wá ní ká lọ máa fi educate ara wa. Wá rí yẹn gbé jáde. Ṣebí ọ̀nà àbáyọ náà lélẹ́yìn. Gbogbo ala máa vote ní July 4 ní sí lágbára Ọlọ́run. Kíní mi bíi PVC tèmi wọ́n ti sẹ́ndẹ̀ wá. Mo fi máa fi wọ̀nyí ni. Ó ti wà lọ́wọ́ mi nulẹ̀ ń bíbà òun lélẹ́yìn. Ìbíbà ojú window mo fi sígbà tí mo fẹ́ make sure pé kọ́ má di pé ìjọ ẹlòmíì ní sí gbogbo tó kàn ló fi máa wò ló máa ojú akọ̀ fọ́ dànù. Èmi ló ní kó máa wò lórí screen máa wo nǹkan míì ṣe nǹkan míì wà lẹ́gbẹ̀ẹ́ yín ilé kí ló wà nílé ẹ̀yin olùsì. Èmi ló kó máa wò kó máa gbọ́n tí mò ń sọ fi background mi sílẹ̀. So wọ́n ti sẹ́ndẹ̀ wá òun lélẹ̀. Your polling card, you must bring photographic identification to vote. Kò ń rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ torí pé àwọn kan náà ti ń dọ́gbọ́n sí nílùú yìí. Ìyàwó mi tẹ́ ń béèrè pé kí ni reason tó ṣe ní ká mú ID wa. Mo ní àwọn kan náà wọ́n máa lọ rẹ́jísítà lé káàkiri wọ́n máa kàn sẹ́ndì káàdì sí wọn tó tó bá ti dìbò ládùúgbò kan wọ́n á tún sáré lọ sádùúgbò bòmí. But nísìn kò likely kò ní 2 ID nílùú yìí. Tó bá ti ní 2 identification ìyẹn la ṣe ń sọ fún yín ẹ̀yin tẹ̀ dá kankan mọ̀. 2 ID là ń lò. We are Nigerians, we are Yoruba. So wàá gbé Nàìjíríà dání Yorùbá yẹn ó wà lẹ́gbẹ̀ẹ́ kan. So wàá wá ní which side of Nigeria? Igbo. Drug dealer, Yoruba, ritualist, Hausa, àwọn 419 làwọn yẹn. Ẹ wo bó ṣe pín gbogbo wa. Òun lélẹ́yìn nísìnyí wọ́n ti sẹ́ndẹ̀ wá. You must bring photographic identification to vote. You will not be able to vote unless you show photograph. Tó o bá ti mú ID wá, o ò ní dìbò. Kò dẹ̀ ń ṣèbò tẹ́ ń dì ní Nàìjíríà ọ̀fọ̀, tẹ́ ń para yín, tẹ́ ń gúnra yín lọ́bẹ. Kò sẹ́ni tó ń para wọn ní bíbá. Wàá lọ sọ tó máa ṣe ni. Election of member of parliament for kì máa sọ constituency yẹn yẹn fi yẹ sílẹ̀. Date of election Thursday 4th of July 2024. Voting information títí débi tí máa ti vote wọ́n ti fà dẹ́sẹ̀ síbẹ̀ kódà wọ́n tún sọ mápẹ̀ síbẹ̀. If there's any problem ring this number and all the information accept type of identification your passport, your driver license, your biometric immigration document. Ẹ̀yin tẹ́ bá ti ní ìwé lọ dìbò. Ẹ̀yin tẹ́ wá jẹ́ student. Mo wá mọ̀ bí a student ní right láti vote. I don't know. But ẹ bèrè lọ́wọ́ àwọn student kìíní yín. Your Oyster card ẹni tó bá pé 60 ẹ rántí Oyster card. Kàmpétè mi wà nínú jákẹ́ẹ̀tì Oyster card. Àwọn tó bá ti pé 60 lọ máa ń fún lọ́fẹ̀ẹ́. A máa fi travel káàkiri a máa fi lọ sí south east wà lọ kí àwọn ìyá tó kù náà àwọn ìyá dáadáa gbogbo wọn wà mọ́ṣáláṣí ní ìtàn ṣàdúrà èèyàn kan pè mí láti Mẹ́kà mo miss fídíò kan yẹn lára àwọn followers wa ní UK bíbá wọn níwájú Kaaba làwọn wà táwọn ń ṣàdúrà fún wa lọ́wọ́lọ́wọ́ wọn ní student náà lè vote just take your BRP ẹ ṣe gan ni brother mi Olúwafọlábí ẹ lọ vote o èyí tẹ́ ń gbé ní UK go and vote. Oh, very, very important. The polling starts from 7 to 10 p.m. Ká tó kúrò lórí torí mo ti ṣe 1 hour, almost 51 minutes. Once again, kí n farabalẹ̀ kí n pass message. If you don't know what Igboho and Baba Akintoye, these two, o lè má mọ̀ wọ́n. Maybe you don't know them. Maybe you are one of those that is doing videos, doing write-ups, doing TikTok, Facebook, YouTube, voice note. Even you have set up your own WhatsApp group. If you don't know what they are doing on Yoruba Nation, you don't have to follow them. You can literally just set up your own and do your own thing and see if we follow you or not. Okay? But don't start being stupid because some of you are becoming irritating. And you know what that means? It looks like somebody that needs mental problem. You have got mental problem. You got mental problem? Are you all right?
Are you alright? You alright? Tóyìnbó bá ń bí ẹ pé you alright? Oh, alright, tó ṣe ń bí ẹ náà, wọ́n náà dẹ̀ sọ pé I'm not alright. I'm feeling some pain here. Should I call the ambulance? Maybe. Okay. Pam. Mo gbọ́dọ̀ dá ilẹ̀ abuse nìyẹn. 999, police, fire, ambulance. What happened? There's a young man here. He doesn't feel alright. Okay. Can he still talk? Yes. What is his name? How old is he? Wá bẹ̀rẹ̀ sí ń béèrè question. Ẹ jẹ́ ká mú lọ sí ti Nàìjíríà. Ó ti ṣubú o. Ẹ máa wèrè pọ̀ ní country yìí. No system that is working. So púpọ̀ nú ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ̀mọ́ tí gbòòwò ṣe wèrè ń ṣe yín lórí. Ẹ̀yin náà lọ ṣe tí gbòòwò ṣe. Àtiwọ́ tó ń wò mí ìwọ náà ni. Àtiwọ́ tó ń wò mí ẹ pọ̀ káàkiri gbogbo àgbáyé. Kò kàwé ọ̀rẹ́ tó kàwé òròmùgọ̀ orí bàbá tó kàwé at 60 ọ̀rẹ́ tó kàwé òní bàjẹ́ fún bàbá lẹ́kìtì. Mo ní wèrè ń bẹ lórí wọn àwọn tó náà wọn tí àwọn bàbá dáadáa. Bàbá Èkìtì á travel láti Èkìtì ní sóríire gbogbo ni mo sọ fún mi. Á lọ láti Èkìtì á wá gbéra lọ sí Bẹ̀nẹ̀ ẹ mọ distance yẹn. Ṣé mo tó lè ṣẹlẹ̀ láàrin Èkìtì sí Bẹ̀nẹ̀ ní títì tó dáa ẹ̀yin jókòó sí abroad pẹ̀lẹ́pọ̀n blue ẹ̀ sọ pé ẹ̀mọ́ tó ń ṣe ní sóríire mo sọ fún yín. Wọ́n ti ní kí ẹ máa ṣe pé but eléyìí special ni òfin kí n máa dárúkọ orí òpè a ní láti dárúkọ ẹni tó bá báwí náà ló bá wí idiot all over the place. Ọmọ Lúkà ló ń lọ níjọ́ òní tó l'accident láàrin ìlú tó yẹ kí títí máa smooth ní Benin Republic ó yẹ kí bàbá Èkìtì wọ train ni olóyè jẹ́ sáré wá lọ kí olóyè kó dẹ̀ wọ train láti Èkìtì a kò lè connect ni ó lè jẹ́ tó máa wọ̀ débì kan á wá gbé wọnú Benin àwa drive nínú galloping nínú dis nínú owó epo tó wọ́n ẹ lọ máa support wọn ẹ fún wọn lówó wọ́n nídìí owó ẹ tó bá ní pé nídìí ò nídìí owó orí ẹ má kí n dún yín nídìí owó no paper la máa fi rán ní tá à ń ṣe bíìlì lọ fún mi nísìn £4,000 ni wọ́n ní kí n lọ mú wá kó bá mi upgrade website mi ṣé website yẹn nísìn ṣé èmi mò ń lò fúnra mi tèbí Yorùbá Nation la fi ń ṣe. Gbogbo mo ti fẹ́ rí £4,000 nísìn nígbà tí mo ta drug tí mo dẹ̀ ṣe cocaine mo dẹ̀ ṣe yahoo ní UK bẹ́ẹ̀ lẹ́ ń ṣe yahoo Nàìjíríà àwọn ò rí yahoo ṣe níbí báyìí ẹ̀yin lẹ́ ń ṣe Nàìjíríà òun ṣe gbogbo yín o àdẹ̀gbọ́wọ́ olóṣèlú ẹlòmíì ṣẹrẹ́nu yín ẹnu yín tẹ̀ máa fi wá rọ́ọ̀fù yẹn mo ní gbogbo nǹkan kọ́ lèmi máa sọ nísìn mo dẹ̀ ní ìwé kankan tí mo fi kọ nísìn but ọjọ́ iwájú máa kàwé mi ẹlòmíì àmà ó lè jẹ́ kó tẹ̀ máa ti kú gan bí àwọn ọmọ ẹ̀lú máa kà ó máa ṣe ohun tí dáàdì mi dẹ̀ ń sọ sí Koiki ohun tí dáàdì mi ń sọ sí Ìgbòho ohun tí dáàdì mi ń sọ sí bàbá Akíntóyè àwa náà wá aláti ní classify information ó expect kí bàbá Èkìtì sọ gbogbo tó rí ní Èkìtì nígbà tó ní ẹlòmíì bọ́ ṣe ní kọ́ patí ẹ̀yẹ pa tẹlifóònù àfẹ́sọ̀ ẹlòmíì àmà kí bàbá Èkìtì pé kí ló sọ kò ní da fún yín ẹ lọ sí bẹ́ẹ̀ nẹ̀kẹ́ lọ́ máa béèrè tó sọ ẹ̀yin born bastard bàbá Èkìtì kí ló wá sọ lọ́hùn ọ̀yà ẹ sọ díẹ̀ fún wa náà ọ̀rọ̀ àṣírí ẹ láìka àṣírí àbí ṣé gbogbo tí Amẹ́ríkà ń ṣe ló ń sọ fáwa o mọ̀ pé nǹkan kan wà tó ń pè ní classified information classify ẹ sì kí ẹ pa ó lè jẹ́ ọ̀nà 30 years ló máa jáde tó bá jẹ́ pé inú ẹ̀ ló máa ti rí ó ti gbowó á ti gbà náà ni ìwọ náà lọ gba tiẹ̀ àwọn lẹ́pọ̀n blue so tó o bá mọ tí àwọn méjèèjì ń ṣe ó mọ̀ pé wọ́jọba bẹ́ẹ̀ wọ́ọ̀dẹ̀ jọ ń kó kí ló wá ń tẹ̀lé wọn fún fúrò àwọn ń ṣiṣẹ́ fún wọn ni mo ti sọ lójoojúmọ́ bàbá Èkìtì ń ṣiṣẹ́ fún olóyè Ìgbòho ni àti bàbá Akíntóyè àti ọmọ Yorùbá bẹ́ẹ̀ lèmi náà ń ṣiṣẹ́ fún yín àwọn kan ní àṣiṣẹ́ fọlóyè o àwọn ò ṣiṣẹ́ fọlóyè o àwọn ò ṣiṣẹ́ èmi ṣiṣẹ́ fọlóyè ni o yàtọ̀ sí pé kódà kó pè mí lẹ́ni pé mo kì í ṣàgbẹnusọ òun mọ́ mo sì ń ṣiṣẹ́ fún náà lọ́ni wàláì tàláì sí mọ́bìlà ìlàsí láfúwà kó lóye pè mí pé Koiki o mo ti rẹ́ nìkan o tó lè tún bá mi máa ṣe pa mi o a sì ń ṣiṣẹ́ fún náà ni à ń bọ̀ sí tí ọ̀rọ̀ bá yé yín ìyẹn yàtọ̀ Koiki Yorùbá Nation fẹ́ ń ṣe yẹn ibo lẹ bá ṣẹ́ dé à ń kà lọ́wọ́lọ́wọ́ page àti wà ní week 4 tó bá lọ wo gbogbo YouTube channel bá ń ṣe nísìn
week 4 la wà kí là ń sọ̀rọ̀ lórí wà bá níbẹ̀ analysis Singapore là ń bá lọ lórí ètò láti bí ìjẹta nísìn Singapore ta ló mọ tán pè ní Singapore àwọn ìlú dáadáa àwọn ìlú tí 1965 àti kúrò lórí ti bí yẹn àti àwọn tí ń tẹ̀lé àti ń gbáṣẹ́ lọ kí ṣe máa sọ̀rọ̀ lórí yẹn náà máa sọ ní gbogbo prógráàmù ló mọ̀ pé fracas lè ní ṣe èyí tí mo sọ yẹn kò tí tó àbí Singapore ní 1965 ní August ẹ̀yin sisi mi ìyẹn súnmọ́ bíbá ẹ má jẹ́ káwọn olórí burúkú ọkùnrin tán níbi kọ̀ọ̀kan gbé yín lọ tọ́kọ̀ fi mọ mú yín ẹ support Yorùbá nation tẹ́ ẹ bá wá ní kankan ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́ torí àwọn ọkùnrin tó wà ń lé nísìn wàá kọ̀ mọ mú yín gbẹ ni kò sí wàá bímọ fún ẹ wá sá lọ wàá lóyún wá sá lọ ò ní àtẹni tó lóyún ìwọ ló máa rán gbogbo ẹ Yorùbá nation tá à ń pariwo wàá máa wọ́ndà pé mo gbọ́ tọmọ ló kàn ṣe program ẹ̀ lánàá àwa kan fẹ́ restructure kò sí restructure lè ṣe anything you will still be in Nigeria wàláì àṣírí wàláì tàláì lórúkọ Jésù inú Nàìjíríà náà la ṣe máa wà kò sí nǹkan tó dàbí pé ká gbàdúrà sórí tá a bá gbàdúrà gbogbo yín àtẹ̀mí àtiwọ́ tàtẹ̀ kọ́kọ́ gbàdúrà yẹn náà wá máa wọ́n náà pé bọ̀ Koiki ṣé intan sọ ìṣó lè possible gbogbo tí Singapore fi di Singapore lẹ́yìn 1965 wọ́n lé wọn ni wọ́n expel wọn a play video yẹn lánàá àdí láti máa play lójoojúmọ́ amawa too much Singapore was expelled from a federation gbogbo ilẹ̀ wo England lánàá àwọn ṣekúṣẹyẹ èmi ò wo bọ́ èyí tẹ̀ wọ́n lélẹ̀ kúkú wo bọ́ọ̀lù ṣé kí ní kàn mí àwọn ò ní táìmù yẹn lóòótọ́ àwọn kọ̀ọ̀kan máa wo ṣé ẹni tó wà lórí 12 hours shift á máa wo football èyí tẹ̀ wá Nàìjíríà ní táìmù yẹn tí wọn náà bá wà ní factory tó ń produce wàá rántí pé wọ́n play football tẹ́sẹ̀ máa rú ẹ́ bọ̀ kò sí kankan tó ràn níbẹ̀ bọ̀ kí ni mo fi fà níbẹ̀ níbẹ̀ àwọn kó tíìmù mẹ́ta lọ wọ́n gbé Scotland lọ wọ́n gbé Wales lọ wọ́n gbé England lọ àwọn mẹ́ta ló lọ represent UK unbelievable mo máa wonder pé how do we explain this to mo wo sister mi ẹ má bínú pé mo kàn digress bí ẹ èmi náà máa wò mo búkì jésì mo wà lórí ibi àìmọ glide down àti ìyàwó mi ṣe nice oúnjẹ kan fún mi ẹ ní láti mọ àwa ń ṣe mọ́mí and daddy ní pálọ̀ òun ṣe jigijigi o torí ẹlòmíràn bá ti gbọ́ mọ́mí and daddy jigijigi mọ́mí and daddy pọ̀ lóríṣiríṣi ẹ má jọ sọ̀rọ̀ jómi ọtọ́rọ̀ ọ̀rọ̀ mo wá wo búkì jésì àwọn ilé ìṣiṣẹ́ wọ́n á sọ àwọn ọ̀rọ̀ kan ó ṣe pètèpè títí fún gbogbo àwọn politician yẹn ṣẹ́rí gbogbo wa àtàwa a sì máa wá sí the same pointer bọ̀ ẹ jẹ́ káwọn máa bá ṣẹ́tàn ṣe lọ bí Ọlọ́run ṣe rán gbogbo wa pátá because in tó ń ṣe àwọn yẹn tó ń jà fún yẹn òun náà ló ń ṣe gbogbo wa ṣe ìwọ wá justice fún rẹ ọmọ pé tó wà láyé gan nídìí justice èmi gan nídìí justice tí mo nídìí Nàìjíríà fún mi gbogbo ala need the justice. A country that cannot protect its citizen is a failure. Ìkúnlẹ̀ abiyamọ mo ka story kan lórí mo post ẹ̀ tó bá ń follow wa dáadáa website wa ó ti mẹ́hẹ ó sì wà but blogging wa a lè continue wọ́n ní mo ti reach 5,000 wọ́n ní kí n lọ upgrade ẹ̀ mo dẹ̀ tí ní 4,000 pounds so for now arara ma manage pẹ̀lú àwọn post and post ní rí líǹkì wẹ́bsáìtì wa tó máa jáde pẹ̀lú átíkù wa tó ní 4,000 pounds tí mo fi gbé fún wọn mo dẹ̀ jalè tàbárẹ̀ ní tó bá ní Koiki ìwọ̀n abá ẹ̀ san lẹ́sẹ̀kẹsẹ̀ within 7 days wàá bá wa upgrade ẹ̀ wà ní 4,000 pounds mo kí ẹ lẹ́ẹ̀kan sí bàbá lẹ́kìtì now fi ṣe ń sọ lọ mo rí story kan ìkúnlẹ̀ abiyamọ amúyàn ẹ jẹ́ n kà fún yín kí ni mo sọ mo níyàwó mi máa pè á fi confam ẹ máa wòrán mi kí la rí gbọ́. ó wà lórí live program wọ́n ti bì nílẹ̀. wọ́n ti send email sí ni ibi tí technology dé àwa ṣì wà
government office ní Nàìjíríà kò ní email address wọ́n sì ń lo Yahoo ìlú òfò wọn kí government máa lo Gmail ìlú tí ẹ wá ń nù pé o lọ sí permanent spam secretary àbí wà lè ti máa ń ta àwọn oríṣiríṣi àbádẹ́gìtì lólè àwọn ọmọ àwọn ọmọ Yorùbá dáadáa ó wá lọ sí ọ́fíìsì government ó wá ní commissioner fún mi káàdì yín kábíyèsí elédùnmọ́ rẹ̀ báwa náà ní business card ó yẹ ń tẹ̀ sí lójú mo wá fẹ́ fún yàn ní business card yìí sí mo wá ní bẹ́ẹ̀ni business card yìí wà ń bọ̀ mo wá fún un ní business card wọ́n wà lójú tì mí kẹ́ báàgì gan ẹrù wọn ti pọ̀ ju journalist ẹlẹ́nu dídùn nínú wọn máa ń kó sneakers sínú báàgì máa ń sọ pé ṣúgà wà ń bẹ́ẹ̀ kò sí tó kún ẹ̀ olúkálukú ló ẹ̀yin náà máa ń mọtí o kálukú ló àìpọ̀ tó máa pọ̀ jù ní o tí bá ti jáde èyí tí máa fi hàn yín nìyẹn bí pákó máa sọ pé ìyá kan yín àkàn máa pè mí lẹ́yìn o Koiki arí ẹ tó ń jẹ sneakers olúkálukú ló mọ tó ń jẹ inú ilé ẹ o Bukky Jesse tó sọ àwọn ọ̀rọ̀ kan lánàá tó ní pátá kan tó máa ń wọ̀ ẹ náà ìka tó lọ síbẹ̀ lọ ó ṣọ̀sán gan wọn ò yá ìgbọ̀nsẹ̀ wọ́n máa sọ now ó wá gba business card lọ́wọ́ odindi commissioner irú àwa ní ìsìta bá gba business card lẹ́sẹ̀kẹsẹ̀ tó máa mọ̀ pé government office ní stupid ó wá ń lo Gmail ó ń lo Yahoo Mr. Ọlákúnlé at yahoo.com odindi commissioner ó yẹ kí state kankan báwo mo ṣe lè ṣàlàyé kí ní tó lè yé mi state kankan nílẹ̀ Yorùbá ó yẹ kó máa operate bí country ni tó máa ní sábà tiẹ̀ mọ̀ pé gbogbo iṣẹ́ tá à ń ṣe lórí Facebook yìí ìkéyìn ẹ bá béèrè pé gbogbo Koiki yàtọ̀ sí wọn tó ní o máa ń rìkọ́dì tiẹ̀ tó máa ń download ẹ̀ àwọn bàbá lẹ́kìtì àwọn ọmọ lúkà gbogbo fídíò wọn níbo ló wà kábíyèsí Elédùmarè Ọlọ́run ọba bàbá mi ò ṣe lè ṣàlàyé fáwọn èèyàn wa ṣé ẹ mọ̀ pé state kankan lè máa host on behalf of African countries and all over the world ìyá máa ti jà àwọn èèyàn wa o ṣé gbogbo fídíò tá à ń ṣe lórí social media gbogbo comment tó ń comment gbogbo program tó ń post sórí timeline yẹn ìjọ bá béèrè pé mo ló wà. Have you ever asked where it is? Mo bí yín ní òní gbogbo fídíò tẹ́ ẹ̀ ń wò káàkiri lórí YouTube ibo ló ń store ẹ̀ sí. Do you know the amount of people that are doing mo wọlé lọ́sàn-án yìí tọ́mọ mi wò wọ́n ibo lẹ́mọ̀ tó ń store ẹ̀ sí. Tèmi lélẹ́yìn sí èmi ti download ẹ̀ wálẹ̀ èmi ń save ẹ̀ torí ọjọ́ iwájú torí ọjọ́ ọ̀la torí tó bá close the Facebook channel mi mo gbogbo tí mo ṣe ó wà lọ́wọ́ mi. Do you know that itself is a lot of money? Ẹ wá imagine kí Èkìtì state tó jẹ́ ibi tí gbogbo sábà máa wà. Ìyá ti fìyà jẹ wá kò ní da fáwọn òyìnbó yìí wọ́n ti mú wa ní mugun. Mo rí kọ́mẹ́ǹtì dáadáa ọ̀nà yẹn jìn. Mr. Even company in abroad doesn't use Gmail. Company máa lo Gmail kẹ̀. Company ò gbọ́dọ̀ lo Gmail yìí. Private kìíní ní Gmail yìí ó gbọ́dọ̀ ní KOIKIMEDIA@. Kí wọ́n máa sọ pé Gmail KOIKIMEDIA.info àbí whatever tó bá mi. Wọ́n ti fi àjà àwọn èèyàn wá ní. Ẹ mọ value state kankan. Ìyẹn mo sọ́ra yẹn kan ní ẹ̀dàbà Koiki tá bá kúrò nílẹ̀ Yorùbá iye igbó láti máa ráta ọ̀rọ̀ ata là ń sọ à ń sọ̀rọ̀ technology. Singapore mo sọ fún yín lánàá nígbà tá à ń bẹ́tò lọ a máa sọ̀rọ̀ nípa ọmọ kan tí mo ní kú lọ́nà Ẹdó tọ́rẹ́ mo ń bọ̀ níbẹ̀. Ṣíìpù tó gbogbo fóònù tá à ń rí gbogbo gadget Singapore wà lára àwọn tó ń produce kí la pè semiconductor àbí whatever a pè lánàá òyìnbó yẹn ti pọ̀ jù. The future is bright if we become an independent country. But látara pé ẹ̀yin náà wá ìtẹ̀fẹ́ kàríkà shop nínú àwọn olóṣèlú olè they've taken you away from the right thing to understand what we are discussing.
because in that sọ̀rọ̀ lé lórí mo kí ẹ má bínú pé mo dárúkọ gbogbo yín but a lè máa take comment along the line mo kí wọn media as well. One thing we need to understand is that staying longer in Nigeria is literally holding us backwards. It's not giving us progress. It's not giving us anything. Because since tí wọ́n ti dá Nàìjíríà sílẹ̀ kò support wa gẹ́gẹ́ bí ìran ọmọ aládé kàkà bẹ́ẹ̀ ó ń dá wa padà sẹ́yìn ni. Wọ́n ní they produce IC intercalated circuit àwọn tó mọ̀ nípa tech. There will be vast amount of opportunity. Ṣé wá mọ̀ pé a máa náà tó máa ṣiṣẹ́ on our behalf àwa la máa wá jẹ́ boss. You understand? Ṣé àwọn tó wà ní at abroad náà níbí báyìí náà but mostly Qatar wọ́n rò èmi ò dé airport wọn rí o. Ìkan náà tíìmù akàn gba airport yẹn kọjá láìpẹ́. Ó ní ọ̀gá mo ní kí ló yí kí ló máa pariwo bẹ́ẹ̀ yẹn airport ló wà. Ó ní tóun bá ní airport yìí ò dá rárá mo ní kí ló ṣẹlẹ̀. Ó ní airport yìí ti tóbi jù ó ń travel lọ ó ń rìnrìn àjò kan lọ. Ó ní ọ̀gá ó ní mo ní wọ́n máa pariwo airport ló wà ọmọ bẹ́ẹ̀ kọ́ máa mọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Ó wá náà ọmọ Kenya ni wọ́n employ sí airport wọn ní Kàfà wọ́n ròyìn airport bó ṣe tóbi tó. Ṣé mọ̀ pé each state nílẹ̀ Yorùbá is like a bonanza fún wa because for the fact we àtẹ̀ ní ilẹ̀ tí a lè kán kan sórí ẹ̀. Ṣé wọ́n mọ̀ pé ilẹ̀ tiwa tó wá dájú tilẹ̀ Ìgbò lọ? Ta ló mọ̀ bẹ́ẹ̀? Ṣé mọ̀ pé wọ́n ní a lot of erosion the south east wọ́n máa níṣẹ́ tó pọ̀ láti ṣe lọ́jọ́ iwájú. Ṣé mọ̀ pé náà bless àjọtí wa yẹn integrated circuit bẹ́ẹ̀ ni ẹ ṣe gan ni Prince Ade Singapore ló wà lára àwọn tó ń ṣe integrated circuit. Now kìíní ó ti wà lọ́wọ́ mi ti pẹ́ délé nígbà náà ni máa ń gbé sí gbogbo kìíní tẹ̀ ń rí mi sí German lọ́mọ àti fẹ́ ṣe lé by hearing it or whatever àwọn náà máa fi ń ṣe studio náà ni wọ́n fi sẹ́ndẹ̀ sí Nàìjíríà tẹ́lẹ̀ náà ni pé káwọn ọmọ wa lè máa ká máa lò ó kọ̀ọ̀kan bẹ́ẹ̀ lọ lájọ tó ti wà nígbà náà bó ṣe wà ní. Ṣé mọ̀ pé each of these things ó ní the circuit ọ̀dọ́ àti wà nínú ẹ̀ sometimes wọ́n ju kékeré báyìí lọ integrated circuit oníṣẹ́ tó ń ṣe. But how our people fail to understand that Nigeria has failed. Ṣé mọ̀ pé tó bá yẹ pé Nàìjíríà ò tẹ̀ fail wa tó bá yẹ pé ó gbé wa débẹ̀ díẹ̀ ìwúra àwọn ẹ̀ ṣọ́tà Koiki nítorí wà London ṣe bí yàtọ̀ ní orí future ló ṣe gbé mi sàmá fìyẹn bínú sí mi wọ́n máa ń sọ bẹ́ẹ̀ ọmọ olówó ni mí ní Nàìjíríà kí tó wá sí UK so máa wò pé torí pé mi mo wá ń sọ̀rọ̀ pàtàkì ẹ̀yìn wá ń bí ẹnu ìwọ máa rò bẹ́ẹ̀ ìwọ máa ro ọ̀rọ̀ tí mò ń sọ pé future wa là ń sọ̀rọ̀ lé lórí má ro bó ṣe ń rí ya kí ló ń ṣe torí wà London má ro bẹ́ẹ̀ mo sì tèmi ti rí future yẹn ni. The future in Nigeria is not bright and it can never be bright. If anybody tells you the future will be bright, irọ́ ló wà níbẹ̀. Bàbí ṣe sọ fún ẹ, wàláì. If anybody is telling you that, irọ́ ni Koiki ń pa o, don't go and be, believing what Koiki is saying. Ẹni yẹn gangan, nígbà mo fẹ́ raise kíni tí mo fi ń ṣe program nígbà lẹ́yìn gbé ẹ̀kọ́ mi síbẹ̀. If many of you understand what could be the outcome of a country tá à ń pariwo yìí, ṣé mo pé a ṣe máa ní sójà tiwa that means pé ìwọ ló nídìí láti ṣe lọ gba lẹ́tà lọ́wọ́ baálẹ̀ kankan you will be able to be employed into the Yoruba military. I'm allowed to train for proper squad bí àwọn ti UK máa ń pè wọ́n ní SAS a máa ṣe ní pólísì tiwa a ní láti ṣe máa hustle púpọ̀ because job opportunity yẹn máa kọ́kọ́ wà
a máa ní gbogbo in tó wà Nàìjíríà nísìn àwa náà máa wá ní tọ̀dọ̀ tiwa tá a máa pè ní Yorùbá police, Yorùbá army, Yorùbá secret force, Yorùbá CID, different thing. But because many people seems that Koiki gbogbo tẹ́ ń sọ ìkọlẹ̀ workout bẹ́ẹ̀ ṣe ń tètè sọ yìí o ó máa pẹ́ o nah kò lè pẹ́ o, and I'm being honest now, ẹ̀yin lẹ́ ń rò pé ó máa pẹ́ kò lè pẹ́, because if only less than some years back ní 1965 ìlú kan jáde tán pè ní Singapore, then ta ló fún ní impression pé ó máa pẹ́ ń bọ̀. Mo fẹ́ lọ mú tẹ̀bárí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Kenya nísìn now kí tó lọ sọ́dọ̀ Pilado mo sọ fún yín pé UK mo rí website wọn, I'm gonna show it on the software fẹ́yìn tẹ́ ń wò mí lórí software, ẹ jẹ́ ká lọ sórí backend, ẹ̀yin tẹ́ wà lórí phone you might not be able to see it. I'm streaming on multiple channels. Sometimes mo máa ń fẹ́ test the because internet ní nílé mo fẹ́ test it, so sometimes I use a full broadcast as I'm doing right now. So mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí láì yọ ẹnìkankan sílẹ̀, àtọmọdé o àtàgbàlagbà, Ọlọ́run dẹ̀ ní jẹ́ káwa jọra wa lójú. Okay, now ẹ̀yin tẹ́ wà lórí software ṣe ń rí Twitter handle the British High Commissioner Nàìjíríà nìyẹn, wọ́n tuntun polówó university fáwọn tó wà Nàìjíríà. Come and study in UK Business Center, come and study in UK Business Center. Ẹ jẹ́ ká jọ lọ síbẹ̀, ẹ jẹ́ gbé ilé bẹ̀. Do you have your cars? Along with your cars, Along with your cars, you will need to submit your passport. You may also need to submit financial proof, ATAS, TB test, financial consent from sponsor, and if you're under 18, parental consent and proof of relationship. Apply now on gov.uk/student-visa/apply. UK, everybody polówó. Do you have financial? Most of us don't have it. We're telling lies to the system so that we can just get to UK. I wish you the best of luck if you can get here. But most of us are telling lies. We are not rich enough to fund the UK education system. But we need it just to jackpot, and there's nothing wrong in that. I am not against it. Don't get me wrong. But we don't have the amount of money being requested by the UK government to support your application for a student visa. You don't have it. Don't tell lies. You don't have it. Oh, Nini. Everybody knows that. You don't have it. We're talking about 40 million naira. Níbo lo ti fẹ́ rí? Where are you going to see it? Níbo lo ti fẹ́ rí? Àfi tó bá ń ṣe drugs. Àfi tó bá ń push cocaine. Àfi tó bá ti jí owó nínú government coffer. Where are you going to find it? That's why most of you pay about 60%, and then the student visa will be issued to you. And then you hope that when you get to UK, you'll be able to fund it yourself. You will not be able to fund it. But I wish you the best of luck, those of you finding your way through that path. Let's move swiftly. I want to take you to an ex-handle known as Pedoman Nigeria. He posted something. I don't want to show everything, so I'm going to show just this girl because the other images are very, very gruesome. And I'm going to read the story just as so many of these are happening on a daily basis. It is not new.
It's not going to be the last. Crime, like I always say, is all over the world. But in Nigeria today, the crime level is going very fast. It's coming up to 20 minutes past 3 p.m. It's Friday. Ọjọ́ Jímọ̀ lónìí, mo kí gbogbo àwọn Muslims wà káàkiri gbogbo àgbáyé. Dáàdi wa tó pè wá láti Mecca, ó dùn mí mo miss video call yẹn. Wọ́n níwájú Kaaba làwọn wà, táwọn ń ṣàdúrà fún wa. It's based in UK. Gbogbo ẹ̀yin tẹ́ lọ sí Hajj, ẹ̀dẹ́ wa bá wa láyà àbàlàfíà. Warning, disturbing photos. I will not show more than these photos. But there's another one that is beautiful one from the girl. So let me show the beautiful part of the girl rather than itosu sile elekutiku. So èyí tẹ́ wà lórí phone, tẹ́ ń wò mí bá ẹ̀yin lórí kankan, ẹ má bínú. Ẹ wo ọmọ ìbò ṣe dùn tó. Her name is Gloria Idowu Adekulore. She's only 22 years old. Bàbá lẹ́kìtì bẹ́ẹ̀ ni wọ́n lẹ́kìtì gbóná burúkú báyìí. Wàláì látànà. Màá sọ̀rọ̀ lé lórí mú bọ̀. Wọ́n ní Èkìtì state àmọ́ ètò wọnú Èkìtì lẹ́yìn báyìí láti last week wọ́n para wọn burúkú ni. Mo bẹ̀yìn ẹ̀yin ẹ̀dọ́ wa, mo bẹ̀yìn ni. Whoever is pushing this agenda, please, ní kankan ta lè sọ fún mi pé à ń bẹ̀yìn ni. Èkìtì state báyìí bí ṣe bá ń sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Èkìtì ẹ pélé Instagram ẹ̀ ti tán, a ní láti start again. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Èkìtì ẹ pè àwọn èèyàn ní lẹ́kìtì. In tó ń lọ lẹ́kìtì lọ́wọ́lọ́wọ́ báyìí ó bad gan ni. I'm not joking o. Bàbá Èkìtì náà tún confirm ẹ̀. Gunmen killed 3 people at Ekiti State. Bóyá ká padà sọ́dọ̀ sister wa yìí. Mo kí gbogbo ẹ̀ tẹ́ ń kí wa pé àkúṣe takuntakun. Àdé ṣe lásán. Gbogbo àjọ máa délẹ̀ lérí mi. Aago 4 máa gbé program yìí wá sílẹ̀. So that bí a máa lè ní strength láti padà wá ṣe ọwọ́ alálẹ̀. Torí pé mo fẹ́ káwọn ọmọ mi dé kí n máa hold wọn to ransom. And they'll be back within the next 40 minutes maximum. I don't want the house to be free. So today my father will later wọ́n lè ti sùn ọlọ́dún máa ti sùn. Ẹ má bínú pé mo tètè bẹ̀rẹ̀. I've been, I'm putting on my own personal pain that I'm dealing with as well. Gloria Idowu Adekulore, a 22-year-old Uniben graduate who just finished her exam ní April ọdún 2024, was kidnapped, tortured, gang raped and murdered in Edo State. Tó bá gbọ́ ìbò yẹn jẹ́ nǹkan ṣáàyàn gbé pọ̀ bí Yorùbá mi bá ṣe lọ gbangba bẹ́ẹ̀. Wọ́n ní arábìnrin tí à ń sọ̀rọ̀ ẹ̀ wọ́n ní ká sunkún fún justice. Arábìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ ni wọ́n pè ní Gloria Idowu Adekulore. So a mọ̀ nísìn pé ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá ní kọ́kọ́, ọmọ ènìyàn ni, kò ń ṣọmọ ẹranko. Ẹni tí ẹ̀mí ṣì wà lára ẹ̀ títí dìgbà kan kó tó di pé wọ́n bá sùn pẹ̀lú tipátipá lẹ́yìn ìgbà tí wọ́n jí gbé. Tó bá tẹ̀ wá bá sùn tó fi sílẹ̀ pé máa lọ, á kò mọ̀ pé ìfẹ́ẹ̀tì PTSD yẹn á lọ máa dín pẹ̀lú ẹ̀, á lè wọ́wọ́ fún kó bá fi lọ tọ́jú ẹ̀. Torí pé gbogbo ẹni tó bá rape ló dè mọ̀ tí ó ṣẹlẹ̀ sóhun. Ó wá padà tó pa. Ó má sì níyà ẹja kàsí iwájú sí. Wọ́n ló ṣe parí ìdánwò ẹ̀ nínú ọdún ìyẹn ní oṣù kẹrin inú ọdún yìí, April. A lifeless body was recovered at Iyowa community in Benin, Edo State. A 66-year-old widow mother who has struggled to see her through the university is crying for justice.
Her family is crying for justice ní Ìdànrè, ọmọ Ondo State. Her late father's town in Ondo State is crying for justice ní Abagana. Her mother's town in Anambra State is crying for justice. Edo State is crying for justice. University of Benin is crying for justice. Nigerian women are crying for justice. Kidnapping, raping, murdering of women in Nigeria is getting out of control. Nigerian youth are crying for justice. The life of an innocent youth has just been wasted by some heartless kidnapping demons. We need justice. We need it fast. A graduate of biochemistry who has not gone for NYSC before the brutal killing. Nigeria is a crime scene and nobody is safe, be it teenager, adult, age or children. Kidnapping and violent crimes are spreading like wildfire, consuming almost every home. Tí bá wá type sórí timeline pé Nigeria is a zoo, ọmọ Yorùbá máa attack ní ọbẹ̀. A nílé bàbá mi ní zoo, a nílé ìyá mi ní zoo. Let's even accept that she was killed now. How do we find the killers? I'm asking everybody. Báwo la ṣe máa rí ẹni tó pa sister wa yìí? Because she's a sister. We don't have to be from the same mother. We don't have to be from the same father. But she is a sister to you and me. How do we tell a mother? Ṣé rántí pé same age ni arábìnrin àti Àyànwọlá Bámiṣé. A ti máa ń gbàgbé, àwa máa ń gbàgbé pé tẹ̀bí ẹni tí family ẹ̀ bá wà pẹ̀tẹ̀ ló máa rántí. The same thing tó ṣe fún Bámiṣé. Eléyìí nísìn àmọ́ tó yọ lára ẹ̀. But a gbọ́ pé wọ́n gang rape ẹ̀, wọ́n bá sùn tipátipá. Ọwọ́ apá. Ó ṣe parí exam. Kò tẹ̀ tí lọ ṣe NYSC. NYSC ẹ̀ sì di ìgbàkígbà tó bá fẹ́ wáyé. Ó sì ní ìyá kò ní bàbá mọ́. Kábíyèsí Olódùmarè. Rẹ́rẹ́ ń rún nílùú yẹn. Now, ǹjẹ́ a lè wá ikú tó pa arábìnrin? Mo béèrè ni o. Ẹ bá ń fi sínú comment section. Ǹjẹ́ a lè rí ikú tó pa ká tẹ̀ rí pé irú ikú báyìí ló pa o? Wọ́n ṣe forensic. Ṣèbí forensic ni àwọn kan pariwo lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Àwọn ò fẹ́ lọ síbẹ̀ nítorí pé àdéhùn àdá ìbátẹ̀ àwọn tó ń ṣe lọ kọ́lọ́ máa fún wọn ṣe. Ǹjẹ́ a lè ṣe crime scene pé níbi tọ́mọ ikú sí o, ká wá ìtọ́tọ́ tú sílẹ̀ lẹ̀ ká mú lọ sí lab? Ṣèbí irú iṣẹ́ tọ́mọ ìfẹ́ ṣe náà nìyẹn tó ń pè ní biochemistry. Lórí ìbò kárí láyé. Crime tó ti ṣẹlẹ̀ bí 30 years ago. Wàá máa gbọ́ pé a tún máa ṣe padà torí pé àwa satisfied. A gbọ́ ní ìlú yìí pé girl kan ní 1985 ṣe 83 bàbá rẹ̀ ń bá sùn. Bàbá ẹ̀ nísìn àti charge. You say, is this how you want our life to continue? So kákọ̀ máa wá máa pariwo ni mo ṣe sọ pé Yorùbá nation inú ilẹ̀ Yorùbá ló láti máa bí. But àwa diaspora ní iṣẹ́ tá a máa ṣe ni. Ara iṣẹ́ tá a máa ṣe òun là ń bá lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ìkúnlẹ̀ abiyamọ o. Mo kí bàbá mi sùn lódò. Rẹ́rẹ́ ń rún nílé. Ẹni kan ló mọ̀. Ẹ̀wọ̀ ọmọ ló ṣe fine. Ẹ̀yin náà ẹ̀yin tẹ́ ẹ̀rẹ́ máa ní ẹ̀dẹ́ wá tó sórí ìdí ọ̀dà 13th street ẹ̀rí bẹ̀. Ẹ̀wọ̀ bó ṣe dùn. Ọmọ 22. Wọ́n yàn kí ẹ̀. Ẹ̀yin tẹ́ ń lọ patí káàkiri nílẹ̀ Yorùbá, èyí ò ní kẹ́ má ṣe patí, kẹ́ má lọ patí o. Ẹ̀yin sisters mi, mo mọ̀ pé ẹ̀ ń wò mí báyìí. Mo nífẹ̀ẹ́ yín ni mo ṣe ń sọ fún yín o. Ṣẹ̀rí Abẹ́òkúta lọ́wọ́ Ogun State generally ẹ wà very careful. Gbogbo other state náà ẹ wà careful, but Ogun State specifically ẹ wà 300. Ẹ má get carried away.
ibi tẹ́ ti ń jẹ ṣàwámà yẹn kó má yẹ pé ètò máa jẹ gbẹ̀yìn nìyẹn ibi tó ti ń wá ṣàwámà tó fẹ́ jẹ tó rí jẹ láti bí ijọ́ mẹ́ta tọ́wọ́ sọ fún mi pé pàtí kan wà òde kan wà wọ́n máa ṣe ṣàwámà wọ́n máa ṣe pínpín wọ́n máa ṣe àsun lọ síbẹ̀ but ojúlala kan fi ṣọ́rí let somebody know sọ fún ẹ̀gbọ́n ẹ kan sọ fún ọ̀rẹ́ ẹ kan pé wọ́n pè mí sí pàtí kan tán location ẹ jẹ́ káwọn èèyàn mọ location bí tó wà tó bá báwo lè ṣe máa ń live bí tí bá ti kúrò yàtọ̀ sí pé àwa náà ibùdó pẹ̀lú ìwà secure tí bá ti jáde lé màá sọ fún ìyàwó mi pé ibi ìwà mo wà ibi ìwà mo dé nísìn if there is any reason pé mo fẹ́ kúrò ní ibi tí mo wà yẹn if there is any reason mo gbọ́dọ̀ inform ìyàwó mi pé mo tún kúrò ní ibi ìbáyìí ni mò ń lọ ní London ta lè sọ pé ó wà secure to some extent Ọlọ́run ló ní security but ẹ̀yin tẹ́ wá wà Nàìjíríà bẹ́ẹ̀ mo bẹ́ẹ̀ kọ́ mọ ibi tí mò ń lọ má ṣe yẹn nísìn ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá bẹ́ẹ̀ mo bẹ́ẹ̀ má ṣe bẹ́ẹ̀ let somebody know where you're going to the country is boiling yàtọ̀ sọ́dọ̀ Yorùbá Nigeria is boiling gidi 120,000 lólórí burúkú Nigeria military ní àwọn Boko Haram tó surrender kòrò yàn tẹ̀ fi yé nígbà tí mo dàkà lánàá 120,000 Boko Haram abẹ́yìn wọn náà wọn surrender ó dá àwọn tó ti pààyàn rí àwọn tó ti báyàn sùn rí tó ti rape wọn náà wọn surrender so gọ́ọ̀mẹ̀ntì àti wàá máa lọ tọ́jú àwọn yẹn aráàlú wà ń bẹ̀ wọ̀ tọ́jú ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì àwa máa lọ tọ́jú àwọn criminals so kọ́lọ́n Elédùmarè kó bá wa tẹ́ sísítà wa ìsáfẹ́fẹ́re ìyẹn Glory Ìdòwú Adékùlórè láti ọmọ Oǹdó ìyá rẹ̀ ọmọ Anambra ìyá rẹ̀ opó ọba tó pa lọ́mọ jẹ́rìí pé ìjẹta síbi ó ní bó ṣe jẹ́ I don't even know where to go again let's come out from there and just I don't know. Tibani Mumaron, I just don't know. Nigeria is really, something is terribly wrong. That if nobody continue to tell you that, I want you are tired to continue to inform millions of you that most of the problem today in Nigeria is man-made. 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 Most of what is happening can be stopped around the world, but the evil, they don't care. I think we should listen to this briefly. One people work on it, Okechukwu. He is an actor. She movie. How many of you know him? Okay, I don't put the other channel on the table. So we need to love you. Okay, we're going to go out. Program you go. I am streaming on multiple places, so it's the same thing. It's just that the size will be different depending on where you're watching it from. Okay, rolling our live at the Prof alone. The agenda of the West could darara fún wa o. The agenda of the West could darara. Agenda tó ní sí wa ò darara. Àníyàn wọn ò dá sí wa rárá. Ìkànnì wọn. Ìkànnì lélẹ̀ bẹ́ẹ̀ ló wà. Agenda wọn kò darara. Don't get carried away. Wọ́n gbọ́ bí gate kìíní kan gate irọ́ ló wà níbẹ̀. Number one, à ń sọ̀rọ̀ nípa GMO. Ìsìn bẹ́ẹ̀ mi pé kí n sọ fún Tinubu pé kó jọ kó bá wa ṣe bọ́dà. Ibi ìfẹ́ pa àwọn èèyàn kú. So a máa ṣe program lé lórí. Ìjàgàbá bá wa ṣe. But the agenda of the West against us. Video 34 minutes ni. Mo ní lè play gbogbo ẹ̀ tán. But màá kàn play ìwọ̀nba díẹ̀ nínú ẹ̀.
mo ní lè play gbogbo ẹ̀tẹ́ má bínú. Mo kí gbogbo ẹ̀yin wa akópalẹ̀mọ́ weekend. Mr. Samson Adekunle mo kí yín. Grandma Felicia mo kí yín. Ẹ jẹ́ appreciate àwọn èèyàn wa torí pé in case tí mo lọ ní enough time láti appreciate yín mọ́. Bàbá mi Lukman Ọláìdé, assalamu alaikum. Mo kí gbogbo wa akó òsínmi ẹ̀mí. Báríkà Jímọ̀ fún gbogbo wa èèyàn ti ẹ̀sìn Mùsùlùmí. Mo ń gbọ́ ọba Solomon lánàá náà, quite a very deep conversation. Yakubu Jímọ̀ mo kí yín sà. Àṣírí ìkọ̀kọ̀ Elédùmarè mo kí yín o. Ìyàwó Táíwò Kíkẹ́ Fásánmi mo kí yín. Bàbá mi Ọlárìnwájú Rótìmí, ẹ̀gbọ́n mi Simon Oyèdáre Adébísí mo kí yín. Grandma Felicia Àjàgbé mo kí yín mà. Àmàrìyìnbá Ọ̀rúnmìlà Ọláìfá. There's a couple of programs that is also coming up. Let me show you. Ní ọ̀la àwọn ìlànà US on the program tí wọ́n fi mú wa tí bàbá máa bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Then ọdún Ifá náà ń bọ̀ tí brother mi tó wà nílùú Ìbàdàn tó máa ṣe. So jẹ́ kí n kọ́kọ́ gbélé sẹ́gbẹ̀ẹ́ báyìí. So there's a town hall meeting tomorrow fún bàbá Akíntóyè láti ìlànà Amẹ́ríkà. Àwọn ni wọ́n gbé ètò yẹn dìde. Wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá bẹ́ẹ̀. Tọ́pìkì tó máa sọ̀rọ̀ lórí náà ni ogun àwọn àtọ̀húnrìnwá ní ilẹ̀ Yorùbá ní déédéé aago 7 ìyẹn ní Yorùbá time. Host máa jẹ́ bàbá wa Gbádébọ̀ Adékúnjọ, guest bàbá Akíntóyè. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Then brother mi náà wọ́n ní ọdún Ifá káwọn ṣe ní last year ó ní Koiki ó tún máa ṣẹlẹ̀ ní ọdún yìí. Ẹ bá wa polówó ẹ̀ fáwọn ọmọ Yorùbá. Ìyẹn ọdún Ifá 2024, the annual Ifá Òrìṣà. So ẹni tí ó bá láǹfààní àti wà nílé tẹ́ bá need more information, brother wa tí àwọn náà máa wà lórí Facebook. I believe his name say get orúkọ wọn yẹn Ifáwúyì Fájìmí is a very popular on the so Ìbàdàn lọ́wọ́. A lọ ní last year mo lè ti fún wọn ní pé media wa máa wà available láti fún wọn ní whatever assistance to cover that. So let's just play. Ẹ má wọrí nípa script mi. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ díẹ̀ nípa fídíò yìí. Èyí tó kọ ẹ̀kọ́ máa gbọ́ díẹ̀ yẹn ni. Again quickly máa fi ṣe gbogbo èyí tí ẹ dá sí ètò náà ní ọ̀sán. Ìyàwó Grace Olúṣòótọ́ mo kí gbogbo GR1 mo kí Alhaji Alábí Bashiru Ọlábàṣọyìndé padà. Ẹ̀gbọ́n mi Gbèjàmí Ọlọ́run ó mà tójọ́ mẹ́ta, ṣé àlàáfíà ni ẹwà? Ọba Elédùmarè á bá wa pẹ̀lú yín. Ó tójọ́ mẹ́ta mo gbọ́n yín rárá. Ṣéṣẹ́ ló gbé yín lọ ni ẹ̀ẹ́dẹ̀ fún wa ní owó ọdún àárín kọ̀ọ̀kan látọ̀dọ̀ ilé ìjọ mẹ́ta ẹ̀. Brọ́dà mi Olúwafẹ́mi Abídèmí mo kí on all the platform. Ìyàwó Ọlájírè Grandma Elizabeth mo kí adẹ̀kú ìsinmi ẹ̀mí safety domain mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. As this program, like I said, 4 o'clock ni mo fẹ́ jẹ́ kó end torí táwọn ọmọ Oòduà bá ti dé ariwo yẹn máa ń pọ̀ lẹ́yìn. So àfa Fọlọ́runṣọ́ Ìyàndá mo kí yín sà. Àyànṣọlá Joshua mo kí yín. Olúwaṣèyí Fẹ́mi mo kí yín. Mr Sunday mo kí yín. Gbogbo ẹ̀yin tí a wà lórí Instagram. I am Sophie. Báwo ni ṣé Putin ti dé padà láti ìrìn àjò ẹ̀? Ó lọ sí North Korea, ó gbàbẹ̀ lọ sí Vietnam. Kọ́lọ̀ máa jàre ogun World War 3 tó bá dẹ̀ ti dé náà ó dé náà nìyẹn. Kọ́lọ̀ kó ṣàánú. Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókè mo kí yín. So let's play this video. Ẹ jẹ́ mute mic mi mọ́lẹ̀. You raised an alarm through a letter you transmitted to the National Assembly, the Senate specifically. And in that letter, in fact, you touched the whole world. You copied the UN, you copied ILO, you copied the Conference of Bishops in Africa, Asia, Europe. You touched everywhere in the world. And you talked about a planned genocide of doctors in Nigeria. It's very disturbing. Can you explain or expand on that and let us know what is happening really? Yes, thank you very much for highlighting this issue. The alarm was raised again because we've talked about this in the past, that when the Global Fund, through the Federal Ministry of Health, started sending people for the third survey of
health professionals and private health institutions. They were going around collecting data of location and personnel in all private hospitals in Nigeria. And this data they are actually collecting that's totally unconstitutional. You cannot collect private data for any purpose, first, without seeking the consent of the organizations involved, personal consent of the people involved, and explaining to them what this data is for. One, a foreign agent cannot collect data in Nigeria. So the Global Fund, funded by Bill Gates, has no locus to collect any data because health is national security and the data is protected under the 1999 Constitution. So they were not supposed to do that in the first place. Now, let's see the history of this data collection. They had approached the association. Then I was the chairman of the Association of Private Medical Practitioners of Nigeria, Imo State. And we went to a national council, national executive meeting in Aba, and they came there to ask us that they want to collect data from the Global Fund funded by Bill Gates. Just a minute, sir. Is it the Bill Gates group that approached, or they approached you through an intermediary? No, the Bill Gates group was funding an NGO who came to make a presentation at the National Executive Council meeting, telling us they want the data to make yellow pages. Yellow pages, and this was for doctors. And what was this? Yellow pages for doctors so that they can have a directory where all the doctors are. Now they were asking for a number of things. They were asking for photographs. They were asking for fingerprints with biometric data. And they were asking for location, how many staff, who are the staff, the telephone numbers, and all that. We patiently had them out. And after that, hearing them out, we now told them to excuse us, and they left. And when they left, we now started putting things together. First of all, it would be illegal under medical ethics to have such a directory because called yellow pages, because that will be primarily advertising, which is not allowed ethically. Secondly, they were a foreign agent because they have no right. This is national security. Just like going to a police station, I want to know all the policemen here, all the police stations, where their locations are, their phone numbers, and all that. The Nigerian police will just arrest you for doing that, even asking them. So the same thing is health. Health is under national security and is all protected. If you were to have the information of all the police locations, you can wipe out the police, so they will not get protected. The same thing if you were to know all the locations and telephone numbers of the doctors and the health personnel, you can also wipe the whole health personnel. And what will happen? So we will not have a health system. Then we have to now depend on a foreign health system, which we do not know the consequences. So when we noticed that this was happening, and coincidentally, we now got a message, an SOS message from Benue, that in Moko, a town in Benue, that a pharmacist, a famous pharmacist, was killed by the doctors. So now, that's what was alleged. And so now a group of mercenaries of Boko Haram, they call them, we are now seeking all the doctors to kill them. And the doctors had gone into hiding. So we now... When did this happen? This happened that was in 2013, I think. And then we said, wait a minute, how come? They said, no, there was a professional feud that the doctor said that the pharmacist was attending to and taking away their patients, and the pharmacist denied it, and all of a sudden they killed they alleged that the doctors killed the pharmacist, and now the pharmacist and their association hired
some mercenaries to go and kill the doctors. So we now understood that actually this was a setup, and a well-conspired setup by the people who were talking to us, the Bill Gates organization. And they were using their mercenaries to attack doctors. So we really understood that the people who were talking to us were, even before they got a formal cooperative MOU from us to participate in their program, they were already going to the fields and collecting data, because the Cherry Interangboy. Trust the Oyinbos. Don't seem to like him up one English anyway. Ẹ jẹ́ ká tún lọ gbọ́ another video. Ẹ jẹ́ n gbélé sẹ́gbẹ̀ẹ́ báyìí. Cherry GMO mú aláti farabalẹ̀ ṣe program ẹ̀ ní kò ń ṣe ti máa rush ṣe. GMO kò ń ṣe ti máa rush, but kọ́lọ́ ń jẹ́ kí n tètè wá rí fídíò tí mo post yẹn. Ń bọ̀ ní padà sórí page mi lórí kọ́lọ́ ń jẹ́ kí n tètè rí Kill African Confidential sọ̀rọ̀. The real reason Nigeria hate Nnamdi Kanu is not because they have any concrete proof. He's violent. They hate him deep down because he's not pacified and submissive. Again, sorry. Ta ló ti náà adìyẹ tó ń ṣe lẹ́nu jẹ́ mẹ́ta rẹ́rẹ́ rún ṣẹ́rí Tinubu lélẹ̀ ẹ̀gbẹ́ sẹ́ẹ̀fì méjì Tinubu àtàtìkù ṣége banza. No, Shege, Premium Shege àti Shege Banza. Buhari Shege, Tinubu Premium Shege, Atiku Shege Banza. Ewúlẹ̀ múnú mẹ́tẹ̀ẹ̀ta. Buhari Shege, Tinubu Premium Shege, Atiku Shege Banza. Ẹ bá mi sínú comment section. Ẹ yẹ kí n lọ fi fídíò yẹn wọ̀nyí. Mo bọ̀. Fídíò adìyẹ chicken tó ń ṣe nínú lab. Ọlọ́run ṣàánú wa o. Àwọn ìbò yìí máa pa wá ṣá, ara wọn dẹ̀rọ máa pa kò ń ṣá wa. Ẹ mọ̀ kan, ẹ jẹ́ kí n play second part of Kichukwu iná. Màá lọ láti lè post video ní again. Cause àti wà, ẹ jẹ́ ká gbọ́ GMO yìí. GMO. The poison, the politics, and the plan to retake Africa. With the forces of darkness in Nigeria, we are at war with the workers of iniquity. I mean, Nigeria pretty much has been at war from the day that the evil Lord Lugard forcefully amalgamated the country without the consent of our ancestors. Nigeria has been at war with itself all this while, but this time around, they have taken that warfare to the next level. And this is the level where they now intend to completely eradicate us like pests from our own land. That's what is about to happen. That's why the news is now trending that the Nigerian government, despite all that this government knows about GMO foods and GMO crops and GMO seeds, the government went ahead and gave approval for the commercial dissemination and use of Bill Gates funded GMO maize called Tela in Nigeria. This is when a lot of people say, oh, what is GMO? I actually just put out a video on YouTube to explain what this thing is all about. GMO simply means genetically modified organisms. Every living thing has a gene. Human beings have their own genes. When you say someone has a genetic disease, it's in the gene, okay? Plants have their own genes. Seeds have gene.
Okay, now the genetic code of every seed or every plant is where their makeup is stored. The plant, the properties they have is stored in their gene. That's why there's a genetic code. These demons found out a way to edit it. So God created these things and unleashed them on earth. And in the book of Genesis, he said these things should be your food, okay? And the herbs should be your medicine. So the devil now found a way to enter into where the genetic code is, and they began to edit it. And they just don't edit it, they started removing the properties that God put in there to make it food to us, so that when we eat them, they will nourish us and boost our immune system. And the ones that will become medicine to us, they have also started editing the genes of those ones to remove those things that God put in there to become medicine to man, so that when you eat them, it's not only that your immune doesn't get any boost, it actually becomes weakened by eating them. Genetically modified means that they go into the laboratory and edit and remove, and not just remove, they can also put diseases and poisons inside this thing. Ẹ jẹ́ kí n fún yín ní evidence. I've just posted chicken tí wọ́n ń ṣe nínú lab tọ́nà ń gbé wá sí Nàìjíríà. Ẹ máa gbọ́ ń bọ̀ ní sùúrù síbẹ̀ Okechukwu, because program yìí máa tán in less than 8 minutes. Lágbára Ọlọ́run mo kí gbogbo alẹ́ nǹkan sí. Máa sọ pé dey play Koiki, máa sọ pé dey play. Ẹ farabalẹ̀ ní sùúrù ẹ jẹ́ ká wo àwọn chicken yìí. Ẹ jẹ́ mute mic mi mọ́lẹ̀. Mo fẹ́ fún wa ní okay eléyìí block ẹ̀ díẹ̀, so jẹ́ kí n reduce the flyer yìí a little bit. Báyẹ̀ gbogbo apáta la máa ní understanding. Ó dẹ̀ máa dá ká lo fún kínní yìí. Ẹ̀jẹ̀ ń yọ lògáàdì yẹn náà kúrò kó sì máa block side ẹ̀. Or I can leave it anyway. I'm gonna mute my mic. Can we have a look? Sure, let's go. All right. Chickens without the gene to make feathers. I'm fascinated to see what they look like. God, it's hot in here. Yeah, it is hot. And here they are, the featherless chickens. They look like miniature dinosaurs. What we have here is that's the original mutant. This is a female. She's amazingly smooth. Yeah. It's quite extraordinary. This is the male. So And as you can see, no scales on the feet. Right. That's why the mutation is called scaleless. they've got little claws on the ends of their wings. You can certainly imagine them as little miniature dinosaurs. Yeah. Sexually mature males A bright red. become red. It's an interaction between the sex hormone and the light, I see. which create this red So pigment. it's testosterone plus light turns you red. That's right. These are adult birds. This is mature body size. They will never be bigger than this. When I started to cross birds like these ones With the ones with the ones that we saw. Well, they try to flap. They still know how to flap. I know, rather sweet. Having successfully bred small featherless chickens, Dr. Kahana wanted to see if he could create a big commercial-sized bird. That was the challenge, and indeed we managed to do it, as you can see here. He's huge. This is an He's adult absolutely male. huge. This male is identical in body size to the males that we saw over there in the other house, which have full feathers. The only thing that we changed is that we took advantage of this gene, the scaleless gene, that eliminates or avoids the development of the feathers. And by doing this, we allow these birds to grow nicely and comfortably in hot conditions. These chickens are the result of Dr. Kahana's selective breeding program. And after 6 generations of mating the chickens with the featherless genes, this is what we've ended up with. I can imagine most people's reactions at seeing these chickens is one of revulsion. But if you were a chicken in 100-degree heat, you wouldn't want feathers, believe me. And anyway,
They're not the first animal bred to have their natural covering removed. Look at pigs. Wild boar are furry. And even we humans were once apes, entirely covered in hair. So perhaps they're not as weird as they first seem. What is the future of these chickens? Are we going to see them in our supermarkets soon? Well, not in the supermarkets in the UK, but hopefully in the supermarkets in the tropical countries, in Nigeria, in Indonesia, where it's very hot. For these farmers, hopefully in the supermarkets in the tropical countries, in Nigeria, in Indonesia, where it's very hot. For these farmers, it's easier and more efficient because there's no need. You don't have to pluck them. That's right. There's no need to pluck them. The proportion of meat on these birds is higher. So featherless chickens in the tropics, they grow faster than a bird with feathers because they don't get held up by the fact they're getting too hot. They're healthier, they cost less because you don't have expensive housing. It sounds fantastic. Ṣẹ́gbọ́n mọ àlè ìyá mi Abọ́sẹ̀dé ló ga o ṣẹ́gbọ́n mọ àlè ó ní sound fantastic wọ́n ní kò ní dá fún yín ẹ jẹ́ ká wá gbọ́ Okechukwu yẹn fún the next 2 minutes again ẹ jẹ́ mute mic mi mọ́lẹ̀. How can someone tell you that BT crops, that they kill insects, and you didn't think twice about what they're saying? If the insecticides are sprayed on insects to kill them, and someone now tells you that the crop that they're giving you to plant, that insects that eat it will die, don't you see that truly that what those insects are eating is actually the insecticide itself? Go and watch my YouTube video that I just posted. You will see where a genetic scientist, a genetic engineer that has spent almost all his life in doing this business was explaining that the seeds themselves come in with some internal insecticide engineered into them. Remember, they have found a way of editing the gene code of these seeds. So when they edit, they can add. I have a lot of media organizations that I run. So we do editing. You can edit to add or remove. This is what these demons are doing. The whole world knows about this. This is why nearly half of Europe has banned genetic modified organisms. This is why Algeria and so many countries in the world have banned it. This is why in Russia, you cannot farm it. You cannot import it. In Russia, all of Russia, because there are too many satanic dimensions to having GMO seeds. In today, if you have GMO seeds, it's not only that the entire population is susceptible to diseases, susceptible to cancer, which has now become a thing in our climate. We were not used to cancer before in Nigeria. All of a sudden, cancer is everywhere. Why? How? This is where they are all coming from. This is where they are coming from. But that's not the only problem. The biggest problem is that ibi tí a máa gbọ́dé nìyẹn. Mo kí ẹ simple right. Mo rí brother mi Keke Okus oníbẹ̀rẹ̀ causes cancer in the body. Mo rí Alájà Idiat ní gbogbo Adiat rather ní gbogbo ìlú Ajá. Ẹ káàbọ̀ sórí ètò mà ẹ ṣe gan ẹ kú àdúró tì wá. Ẹ bá ń kí brother mi náà. Mo dẹ̀ kí gbogbo yín ní ìlú Ajá. Mo kí gbogbo yín ní gbogbo ibi tí olúkálukú wa wà tí a fi ń ṣe ibi tí Ọlọ́run ní ká wà for now. Àtẹni tó wà ní Europe tó wà láfíríkà kọ́lọ́run kó mú gbogbo adélé ní ayọ̀ àtàlàáfíà àtẹ̀yìn tí ẹ̀ ń bẹ nílé náà. Tó mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa Síkírù Adéwálé Grammarly wọ́n ní happy weekend ẹ ṣé gan ni mà. Mo kí bàbá mi Ganiu Suraju Alabi mo kí bàbá wa Oyèdépọ̀ Akíngbà Ọládùnní ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wa Princess Bisi Àgbájímí ẹ ṣé gan ni. Àwọn tó bá ti ń jẹ́ prince àti princess kò ń ṣe pet name so bá ṣe máa ń sọ. Ganiu Ìrẹsì mo kí yín. Nurudeen Akimoyede mo kí yín. Mo wá kí gbogbo ẹ̀yin silent listeners wa
ní gbogbo platform wa. Ibi tá a máa rí ètò sí ní ọ̀sán yìí ní tí a bá ní strength, like I said, I will come out again. If not, ó dẹ̀ to the weekend nìyẹn kí Ọlọ́run jẹ́ kí gbogbo tá à ń sọ kó gbọ́, kí ìwọ náà lè ṣe kíni, kí o lè mú lò. Gbogbo ẹ̀yin tí ẹ sọ pé ẹ mọ tí Ìgbòho sí, wọ́n tó wá fi support wa ká tó lọ lẹ́ẹ̀kan sí ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ kí a lè upgrade the website yẹn. Wà very very important. You know, it's not a small money they're asking for, it's a big money, but if otherwise, we will just leave it for now as it is. So, we're talking about almost £4,000. A lot of money, but it's something that 1 or 3 people can say we will sort it out. But for now, we'll stop the broadcast, we'll stop the conversation. All they can only do is it will stop, the site from operating. So while they're putting the system out for us to donate to the media, so that we can do so much, we always appreciate everyone, whether you are donating, whether you are not. Also, ẹ má gbàgbé mẹ́wàá ọ̀rànmíyàn tí wọ́n ní ká máa dá 10 naira. Ìwọ tó wà Nàìjíríà ó gbọ́dọ̀ sọ pé ò ní 10 naira. I will disagree with you pé ò ní 10 naira náà àfi tó bá yẹ pé ò fi dá sí i. Ìyàn kan fi sanwó lórí website lánàá láti Nàìjíríà. Mo ní ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, banking system Nàìjíríà aláàkẹ́ sanwó sórí ẹ̀ torí pé it is not working. That is the reason why an account. Bí yàn bá fún yín ní account tó jẹ́ personal tiẹ̀, a jẹ́ pé kò ń ṣe ọ̀rànmíyàn lẹ sanwó sí nìyẹn, ẹ ti pín yẹn lówó nìyẹn. It has to be the name of that account. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, very easy, ẹ lọ sórí website tí wọ́n ní ká ti fi sanwó yẹn, www.ysdm.org. Ẹ lọ sí donation subscription, very very straightforward. Mo kí bàbá wa Prof Adebanji Akintoye, bẹ́ẹ̀ ni mo kí bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho ṣá. Gbogbo ẹni tó bá ní àwọn ọmọ tó ń ṣe, ẹ̀yin náà ẹ̀dá tí ń sílẹ̀, ẹ máa ṣe tí ń lọ, ẹ máa kéré jọ kájọ pàdé ní iwájú. Onítìrì ló ti ṣe tiẹ̀ nísìn, ó ti há síbi tó há sí báyìí. Gbogbo tó kù tán ṣe nísìn, àwáwí ni, àtàmọ̀ repetitive ni wọ́n fà ń ṣe nísìn ni torí pé wọ́n ti gba country. Ẹ̀yin lẹ lọ accept pé wọ́n ti gba country, so repetitive ni ẹ̀kọ́ máa gbọ́. Awareness ni wọ́n create. Kò sí nǹkan kan tó ń jẹ́ pé country àwọn report any jack shit for anybody. Gbogbo rọtí Dúpẹ́ pa nìyẹn, ẹ̀wù ń bá àwọn àgbáyé sọ̀rọ̀, kò bá àwọn tó wà lá. Ẹ̀gbọ́n òun ni ọmọ Abíọ́lá jáde nísìn, tó lọ bá àwọn ọmọ Abíọ́lá kọjọ máa sọ̀rọ̀, ìyàwó èrè òsínwé woman. So gbogbo ẹ̀yin wa, ibi tí a máa rí mọ́ nìyẹn ní ọ̀sán yìí. Èmi ni wọ́n ń pè ní Ọláyọmí Koiki tí gbogbo yín wọ̀n sí KOIKIMEDIA. Mú kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan tó ń ṣe ìwọ̀nba tí wọ́n lè ṣe pé kí Elédùmarè kó lè jẹ́ kí a dé ilẹ̀ lérí. Ìgbà wo la máa gba Yorùbá nation? Ìwọ máa ní sùúrù, nígbà tó bá dé wàá mọ̀. But for now, àṣìṣe kankan tó ń pè ní Yorùbá country. It is called preparing to exit Nigeria. Scotland wọ́n fi exit, Wales wọ́n fi exit. Òun ṣàwà nìkan là ń béèrè pàfẹ́ kúrò nílùú táwa. But one thing is, Nigeria will eventually collapse. How soon? Everybody can see it and you can feel it. Have a very good afternoon. Enjoy the rest of the weekend. KOIKIMEDIA bringing the work closer to your doorstep. Jesus.
mo kàn fẹ́ appreciate àwọn tó wà lórí nǹkan tí mo ṣe rí nísìnyí kí n má dọ̀là appreciate brother mi Adéwálé gbogbo àlímọ̀ṣọ́ mo rí ẹ̀ ń bẹ̀ Prince Ademola Heritage mo kí Ọlánìpẹ̀kun well plenty brother mi dáadáa ní gbogbo Ifọ̀ ìyá mi Jọkẹ́ Bọ́dúnrìn mo rí yín náà ní bẹ́ẹ̀ Mr. Ojo Ayọ̀délé kò sẹ́ni kankan tá à ń fojú parẹ́ níbi Prince Adébáyọ̀ Shitu Ajayi Gabriel Kenzie Abiola Fápọ̀hùndà mo kẹ́ àti gbogbo èyí tí ẹ bá wà ní abẹ́ ètò tí a bá rí gbogbo pátápátá kò sí àdírẹ́sì kankan nínú àwọn nǹkan tí mo fi hàn lẹ́ẹ̀kan yẹn Gani Olóyèdè thank you so much people are very very concerned when it comes to showing things kò sí àdírẹ́sì nínú business card ní sọ̀rọ̀ sí nǹkan kan bá lòdì níbẹ̀ just my normal telephone number and email so ẹ ṣé gan ni thanks so much for the concern and on that note ibi tá a máa fi ètò yìí sí nìyẹn God bless Yoruba nation God bless our leaders bye for now.